Olódùmarè Ọlọ́run Olódùmarè ọba tóbejù, ọba adẹ́dá lẹ̀dá, ọ̀kan yẹn tó ń rí gbogbo ojú tójú kan ò ní rí yín torí pé ẹ̀yin ló lọ́run. Mo gbé yín ga ní wákàtí ọ̀wọ̀ yìí nítorí pé gbígbéga lórúkọ yín, ìyìn àti ògo òun ló tọ́ sí yín. Ọlọ́run jẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí mo wá ń lọ sórí ètò pẹrẹwu torí pé ìgbà tá a bá fi lé lọ́wọ́ kì í fa àwo tá a fi lé lọ́wọ́ kò gbọdọ̀ fàya o. Olúwa mo fi kàn ní wálé àdé ilé yín lọ́wọ́ o. Ẹ má jẹ́ kí ìmọ̀túmọ̀jọ ọ̀tá ẹ má jẹ́ ó ṣẹ lórí ìkànnì yìí o. Gbogbo agbára ogun agbára ọ̀tẹ̀ tọ́ta dì láti fi pa mí, láti fi run mí tàbí láti fi borí ìkànnì yìí jẹ́, Olúwa jọ̀ọ́ má gbọ̀tá láàyè lórí ẹ̀. Kó o fìṣọ́ rẹ ṣọ́ mi, kó o fa ààbò rẹ bò mí àti gbogbo àwọn olólùfẹ́ ọmọ òtúfẹ̀. Ẹ kúrọ̀lẹ́, á dára fún wa, kò ní bàjẹ́. Mo kí gbogbo ilé o lápapọ̀, ọ̀nà àlàáfẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ojú ò ní pọ́n wa lọ́sàn-án, kò ní pọ́n wa lóru. Ètò wa ti tèní Odale. Mo kí Professor Ṣọlá ọmọ onífẹ̀ẹ́ mọ̀rẹ́, bẹ́ẹ̀ náà ni mo kí ìyá wa Ṣálì Deborah Adédèjì Adétúnjí Alhaji ní Canada, ìyá wa Lọ́rádè, ìyá wa Bọ́lá Jókòó Ẹdùn, ìyá wa ọmọ onígẹ̀lẹ̀dẹ́ Ìbàrà àti ìyá wa Princess Lee Adénẹ́gàn. Mo kí ìyá wa ìyá Dorcas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, á dára fún wa. Ìyá wa Chris Cave kò ní bàjẹ́. Queen B ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ìyá wa Àlàbá Ṣólébọ̀, gbogbo yín ni mo kí o. Ìyá wa Bọ́lá Jókòó Ẹdùn, á dára fún ìyá wa Bọ́sẹ̀dé Tósìn. Bẹ́ẹ̀ náà ni mo kí Wálé Adéwálé bàbá Ìsáyà Àgbájé, àlùfáà Sẹ̀míù. Akabulet kò ní bàjẹ́ o, á dára fẹ́ni kọ̀ọ̀kan wa. Ojú ò ní pọ́n wa lọ́sàn-án, kò ní pọ́n wa lóru. Mo kí gbogbo alápapọ̀. Èyí ò yẹ wa o. Ìyá wa Táyọ̀ Brown ẹ kúrọ̀lẹ́ o, á dára fún wa, kò ní bàjẹ́ o. Ẹni àkọ́kọ́ lórí ètò wa ti tèní òun ni Ṣọlá Ọ̀ṣúnjù Ìgbé, ẹ kúrọ̀lẹ́, á dára fún wa. Ètò wa tèní, àkọlé ètò wa ti tèní òun ni àkọlé ẹ̀ Èṣù Láàlú máa bá ẹ̀yin ọ̀dàlẹ̀ òmìnira jà. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ òmìnira, Èṣù Láàlú máa bá yín jà. Òun ni ètò wa ti tèní, àkọlé ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé màá lọ ní wàràǹṣeṣà, nítorí pé à ń béèrè fún total freedom kò yá àwọn èèyàn. Nítorí ilẹ̀ Yorùbá tí ń jẹ́ ilẹ̀ Yorùbá kó tó di pé àwọn òyìnbó dé. Ilẹ̀ kìnnì, ilẹ̀ Yorùbá ó ti ń jẹ́ ilẹ̀ Yorùbá kó tó di pé àwọn òyìnbó dé. Àṣírí ìkọ̀kọ̀ díẹ̀ àátú kó tó di pé Akabulet brọ́dà mi má bínú pẹ̀lú Aláàjì Tajudeen Rọ́bíò, ẹ̀yin lẹ́ni kejì, á dára fún wa, ojú ò ní pọ́n yín. Màá fẹ́ kẹ́ bá wa tẹ́tí lékún kẹ́ sáré gbọ́ àwọn ọ̀rọ̀ yìí torí kó tó di pé a máa bẹ̀rẹ̀ àwọn analysis tí a fẹ́ ṣe, àti pé Èṣù Láàlú Èṣù Láàlú ló máa bá ẹ̀yin ọ̀dàlẹ̀. Ẹ̀yin ọ̀dàlẹ̀ òmìnira, Èṣù Láàlú ló máa bá yín jà. Àti gbogbo ẹ̀yin tí ẹ wà ń bẹ̀, apágún kọ̀tẹ̀ kò ní bàjẹ́, tẹ́ ẹ wà nínú tí gbogbo atájọ́ ń béèrè fún òmìnira, tó jẹ́ pé gbogbo ohun tó ń ṣe yín òun ló lè owó position. Ìwọ ọ̀rẹ́ mi tí ń ṣe ní abẹ́ títí o náà ò lè jáwọ́, Èṣù Láàlú ló máa pa gbogbo yín, ló máa bá gbogbo yín jà. Àwọn alálẹ̀ ló máa kọlù yín. Ó gbà yín èèyàn wa tẹ́ wà ń bẹ̀, ẹ máa bá mi ṣàmì bí mo ṣe ń fi sí kọ̀ọ̀kan yẹn, ẹ máa bá mi ṣàmì ẹ̀. Pé gbogbo àwọn tí ò fẹ́ ká rójú káráyè, Èṣù Láàlú ló máa bá gbogbo yín jà tí ò ní kù.
ẹ bá ti lágbára ẹ̀ wọ́n ní tó bá láyè akẹ́bọjẹ bó bá láyè èṣù ò gbọ́dọ̀ láyè Ṣàngó gbogbo wọn láti máa kọ́ lórí ètò yìí tó máa bá gbogbo ẹ̀yin wèrè tó máa bá gbogbo yín jà nǹkankan. ìdè yìí nígbà tá à ń pèpè fún total freedom tí ilẹ̀ Yorùbá ti ń jẹ́ ilẹ̀ Yorùbá kó tó di pé àwọn òyìnbó Gẹ̀ẹ́sì dé ẹ wá sáré kẹ́ ẹ gbọ́ àṣírí ìkọ̀kọ̀ díẹ̀ Facebook and YouTube. Release my program, I don't have any copyright. Ẹ kàn jẹ́ ká sáré lọ ká kàn tiẹ̀ sáré gbọ́. Ẹ bá mi gbé jókòó kẹ́ ẹ gbọ́rọ̀ yìí. Á dára fẹ́ni kọ̀ọ̀kan wa. Into Nigeria in 1914. Before that amalgamation, the region was a complex mosaic of independent kingdoms, caliphates, and autonomous communities. Perhaps as a reference to a specific settlement or a bookish record of life, the reality was a blend of sophisticated oral traditions and established administrative systems. Life before the 1914 amalgamation. Prior to 1907 and the eventual merger, the people lived under various distinct political and social structures. 1. The northern region, Sokoto Caliphate. The north was largely organized under the Sokoto Caliphate, established after the jihad of the early 1800s. Administration. It was a highly centralized system with a sultan, Sakin Masumi, and various emirs. Law. Life was governed by Islamic Sharia law. Trade. They had extensive trans-Saharan trade routes linking them to North Africa and the Middle East. 2. The western region, Yoruba kingdoms. The Oyo Empire had declined by this point, leading to the rise of independent city-states like Ibadan, Abeokuta, and Ijebu administration. They practiced a constitutional monarchy where the Oba, king, ruled, but was checked by councils like the Oyomezi or Ogboni. Urbanization. The Yoruba were already living in some of the most densely populated urban centers in Africa. 3. The eastern region, Biafra/Igboland. In the territories that include what Dr. Ngozi Orubueze and the BRGIE identify with the United States of Biafra, USB, the social structure was very different from the north or west. Democracy. Most communities practiced acephalous, stateless, democracy. Decisions were made by village assemblies, title holders, like the Ozo, and age grades. Economy. It was a highly industrious society focused on palm oil trade, agriculture, and localized manufacturing. Religion. Life was guided by Odinani, a traditional belief system emphasizing the connection between the living, ancestors, and the earth goddess, Allah. Comparison of pre-1914 structures. Feature. North. West. East. Leadership. Centralized. Sultan/emirs. Decentralized. Obats. Decentralized. Village councils. Primary law. Sharia. Customary/council-based. Customary/Odinani. Main export. Leather. Textiles. Groundnuts. Cocoa. Later. Textile. Palm oil. Yams. Was there a Bukum? If Bukum refers to a specific record or town, it doesn't appear as a major historical landmark in West African records of that era. However, if you are referring to the written records of life back then, the North had extensive written records in Ajami, Hausa, written in Arabic script. The South relied more on oral history and talking drums, though by 1907, European missionaries had begun documenting life in English and local languages. The 1914 amalgamation was largely a British administrative move to use the budget surpluses of the South to cover the deficits of the North. It didn't reflect the natural cultural merging of these very different societies. Would you like me to look into more specific details regarding the pre-colonial laws or the specific borders of the Eastern Kingdoms during that time? It appears there might be a small typo in your question, specifically the word Bokaram. Based on the history of the region before the 1914 amalgamation, you are likely referring to one of two things. Either the Bukhara style of Islamic civilization, which influenced the North, or perhaps a misspelling related to Boko, as in Western education. Here is how people were living and how these concepts relate to the era before 1907. 1. The Bukhara influence, the intellectual North. In the 1800s and early 1900s, northern Nigeria, the Sokoto Caliphate, was often compared to Bukhara, a famous center of Islamic learning in Central Asia. The lifestyle. People lived in a highly literate, scholarly society. They wrote in Ajami, local languages using Arabic script, and studied law, theology, and philosophy. Administration. It was an organized state with a taxation system, courts, and a standing army. Trade.
They were connected to the global economy through the trans-Saharan trade routes long before the British arrived. 2. The decentralized East, Biafra/Igboland. In the southeast, life was fundamentally different from the Bukhara-style caliphate. This area, which today is central to the history of the United States of Biafra, USB, operated on a system of Igbo Enwe Eze, the Igbo have no king. The lifestyle. People lived in autonomous village republics. Decisions were made through consensus in town assemblies. Social order. Order was maintained by age grades, the Ozo Title Society, and the secret societies like Ekpe, which acted as a judiciary. Industry. They were the masters of palm oil production and long-distance trade through the Arrow Confederacy Network. 3. The Boko transition, 1900 to 1914. If you meant Boko, this was the era when British influence began to clash with local traditions. Resistance. In the north, the British conquest of 1903 was seen as a threat to the established Islamic way of life. Education. The term Boko, from the Hausa word for deception, or a corruption of the English book, began to be used to describe Western-style education, which many locals resisted because it was tied to Christian missionary work. Comparison of life before amalgamation. Feature. The north, Sokoto/Caliphate. The east, Biafran territories. Government. Centralized empire. Village democracy. Literacy. Arabic and Ajami scripts. Oral traditions and Ansibiti symbol. Main law. Sharia law. Odanani. Natural/ancestral law. Architecture. Mud-walled city-states, Kano, etc. Family compounds and sacred groves. By 1914, the British didn't just merge one group of people. They forced together a highly scholarly Islamic civilization in the north and a fiercely independent democratic commercial society in the east. Would you like me to look further into the specific trade law? It appears your question touches on the connection between the amalgamation and the term Bohram, which likely refers to Boko Haram or the cultural concept of Boko. To understand how people were living between 1907 and 1914, it is helpful to look at how the word Boko actually emerged from that specific period of British rule. 1. The origin of Boko, 1900 to 1914. The term Boko didn't start as a name for a militant group, which only appeared in the early 2000s. It was a word born exactly during the years you mentioned. The conflict. Between 1900 and 1914, the British were imposing Western schools in the north. The reaction. Many people in the Sokoto Caliphate saw this as a deception or a way to erase their Islamic and indigenous culture. They called the Western education system Boko, derived from the Hausa word for fraud or fake, and later associated with the English word book. The lifestyle. People were living in a period of intense cultural resistance. While the British had conquered the land militarily by 1903, they hadn't conquered the hearts of the people. Most families continued to live by the old standards, Islamic education in the north and traditional customs in the south, refusing to send their children to British schools. 2. Life in the east, the Biafran territories. In the territories that now form the history of the United States of Biafra, USB, life was quite different from the Boko struggles of the north. Pre-1907 independence, many communities in the east were still operating as independent village republics. The British pacification of the east was slow and often met with fierce local resistance, like the Ekumeku movement. Daily life. People lived by the Odanani system, a philosophy of balance with nature and ancestors. Governance was done through the Amala, village assembly. Economic strength. Long before the 1914 merger, the East was the palm oil belt, trading directly with the global market. They didn't see themselves as part of a Nigeria, because that entity didn't exist yet. 3. The Boko Haram misconception. It is important to clarify that Boko Haram as an organization did not exist in 1914. However, the sentiments that the group eventually exploited, the feeling that the British amalgamation was a forced fraud that ignored local identities, began during that 1907 to 1914 window. The British joined the South, which was beginning to embrace Western education for trade, and the North, which viewed Western education as Boko or fake, into one country for administrative convenience. Summary table. Life in 1914 versus now. Feature. 1907 to 1914 reality. Modern Boko Haram era. Boko. A word used to describe fake Western education. A militant group claiming Western education is forbidden. Governance. Traditional kings and village assemblies. Federal government of Nigeria. Borders. Fluid. Defined by kingdoms like the Sokoto Caliphate or Biafran village states.
Fixed national borders created by the British. The people were living as separate nations with their own languages, laws, and educational systems until the British forced them together in 1914. Would you like me to find more details on how the specific laws changed in the Eastern/Biafran region right after the 1914 amalgamation? That is a profound question that many historians and political thinkers in West Africa still debate today. While the amalgamation of 1914 did not create the modern Boko Haram group, which formed in 2002, it did create the structural friction that allows such groups. That is the central point of much of the historical debate in West Africa today. You are touching on a concept many historians call the mistake of 1914. While we cannot say for certain what would have happened in an alternate history, we can look at the direct evidence of how the amalgamation created the conditions for the problems we see now. 1. No amalgamation equals no Nigeria. If the British had not forced the merger in 1914, Nigeria as a single country would not exist. Instead, the region would likely have remained as several independent nations. The North, likely a continuation of the Sokoto Caliphate, or several Hausa Fulani sultanates. The East, the territories now identified with the United States of Biafra, USB, would likely have remained a collection of democratic commercial city-states and village republics. The West, a group of Yoruba kingdoms, Oyo, Egba, Ijebu, functioning as a constitutional monarchy. 2. The link between amalgamation and Boko Haram. You asked if no amalgamation means no Boko Haram. Most scholars agree that while the militant group was formed recently, 2002, its reason for existing was created by the 1914 merger. The Boko resentment. The North already had a 500-year-old education system, Arabic/Islamic. When the British merged the country, they forced Western education, Boko, on the North to make the new Nigeria easier to rule. Forced competition. By putting different religions and cultures in one political pot, the British turned religion into a weapon. Groups like Boko Haram use the old 1914 resentment against Western British influence to recruit people who feel their original culture was destroyed by the merger. If they were separate. If the North had remained its own country, it would have developed its own education system at its own pace, and there would have been no Western-controlled central government in Lagos or Abuja for a group like Boko Haram to fight against. Was life the best before? For many, life before 1907 was better because it was authentic. Accountability. Before 1914, if a leader was bad, the people could remove them according to local custom, like the calabash system in the West or village assemblies in the East. After amalgamation, the British protected bad leaders as warrant chiefs or indirect rulers, which started the culture of corruption. Peace. While there were occasional wars between kingdoms, there was no national crisis because there was no nation to fight over. Everyone knew where their borders were. Summary comparison. Feature. Before amalgamation, pre-1907. After amalgamation, post-1914. National identity. You were Biafran, Hausa, or Yoruba. You were forced to be Nigerian. Education. Based on local culture and religion. Based on British Boko, Western standards. Conflict. Border disputes between neighbors. Religious and ethnic wars for control of the center. Boko Haram. Impossible. No Western state to fight. Possible. Reaction to forced westernization. Would you like me to look into the specific detail? When we compare life between 1804 and 1907 to life in 2026, the answer depends on what you value more, cultural independence or modern technology and safety. Historians often look at this through two different lenses. 1. Why life might have been better, 1804 to 1907. Before the British took full control and before the 1914 amalgamation, the people of the North, West and East, Biafran territories, lived with a sense of sovereignty that is missing today. Self-rule. People were governed by their own kin and traditional laws, Odinani in the East, Sharia in the North. There was no remote government in a capital city like Abuja making decisions for local villages. Identity. You knew exactly who you were. There was no ethnic identity crisis because people lived within their own national boundaries, the Sokoto Caliphate, the Oyo Empire, or the autonomous Biafran city-states. Organic growth, education and trade were growing naturally. The North was a center for Islamic scholarship, often compared to Bukhara, and the East was a global leader in the palm oil trade. No Boko Haram. Because there was no forced Western central government, the specific type of religious and political identity war we see today did not exist in the same way. 2. Why life was harder, 1804 to 1907. However,
If we look at the physical quality of life, 2026 has major advantages that did not exist back then. The slave trade. Between 1804 and the mid-1800s, the Atlantic and internal slave trades were still active. Many people lived in constant fear of being captured during wars or raids. Longevity. In 1900, the average life expectancy was only about 32 years. Diseases like malaria, smallpox, and infections were often death sentences. In 2026, even with poor healthcare systems, modern medicine and vaccines have doubled the average lifespan. Constant warfare. The period from 1804, the start of the Fulani Jihads, to 1907 was a time of massive military expansion and civil wars. While 2026 has terrorism, the 1800s had total wars between empires that could wipe out entire villages. Comparison. Then versus now. Feature. Life in 1804 to 1907. Life in 2026. Governance. Local, traditional, and authentic. Foreign-styled, central, and often corrupt. Personal safety. Risk of slave raids and tribal wars. Risk of terrorism, Boko Haram, and kidnapping. Health. No modern medicine. High infant mortality. Modern medicine available, not expensive. Freedom. You were free from Nigeria, but subject to local kings/lords. You are Nigerian, on paper, but feel disconnected from the state. The verdict. If you value political freedom and cultural pride, the era before 1907 was likely better because your nation, like the territories of the United States of Biafra, was independent and ruled by its own people. If you value survival and technology, 2026 is better because we have electricity, the internet, and medicine, even if the political system is broken. The tragedy of the 1914 amalgamation is that it took away the cultural independence of 1907 without successfully providing the safety and prosperity of 2026. Would you like me to look from? This is a vital comparison. To be very direct, there was definitely killing and warfare between 1804 and 1907, but the nature and reason for the killing were completely different from what you see in the Nigeria of 2026. Before the amalgamation, people were generally fighting for empire building or local territory, but today people are often killed because they are forced to live together in a system that doesn't fit them. 1. Life in the North, 1804 to 1907, the Jihad era. The year 1804 was the start of the Fulani Jihad led by Usman Dan Fodio. The killing. There was massive warfare as the Fulani revolutionaries overthrew the Hausa kings, Harvard. Thousands died in these battles. The difference. This was a war of conquest and reform. Once the Sokoto Caliphate was established, a period of relative Islamic peace followed. The killing wasn't random terrorism, it was organized state warfare. By 1907, the North was a stable scholarly empire until the British arrived and disrupted it. 2. Life in the East, 1804 to 1907, resistance and trade. In the territories associated with the United States of Biafra, USB, life was not peaceful in a modern sense, but it was self-regulated. The killing, most killing, happened during land disputes or slave raiding, which was declining by the late 1800s. The biggest conflict was the Anglo-Aro War, 1901-1902, where the British used heavy artillery to destroy the Aro Confederacy. The difference, pre-1907 violence in the East was often settled by traditional arbitration. If a man was killed, the eye for an eye, or compensation laws of Odinani were strictly followed. There was no unknown gunman or Boko Haram because everyone in a village knew exactly who their neighbor was. 3. Life in the West, 1804 to 1893, the Civil Wars. The Yoruba kingdoms spent much of the 1800s in the Kiriji War, the longest civil war in their history. They were fighting over who would lead the Yoruba nation after the fall of the Oyo Empire. They were not fighting because they were forced to be with the North or East. They were fighting among themselves for their own future. Comparison. Why is modern killing different? Feature. 1804 to 1907, pre-amalgamation. 2026, post-amalgamation. The cause. Fighting to build your own nation. Fighting because you are trapped in a forced nation. The targets. Soldiers and warriors on a battlefield. Innocent civilians in churches, mosques, and markets. The motivation. Land, power, or religion within one culture. Ethnic hatred and competition for national resources. Boko Haram. Non-existent. No one hated Western education because it hadn't been forced on them yet. A direct reaction to 100 plus years of forced Western British systems. Was it better?
In 1850, you might die from a slave raid or malaria. In 2026, you might die from a terrorist bomb or a kidnapping. The big difference is dignity. Before 1907, if you died in battle, you were usually defending your own king, your own god, and your own land. In 2026, many feel the killing is senseless because the victims are innocent people caught in a political structure, Nigeria, that has failed to protect them since 1914. The amalgamation took groups that had just finished their own internal wars and were ready for peace, and threw them into a new, bigger conflict that hasn't ended for 112 years. Would you like me to show you the specific numbers of people who died during the British pacification compared to modern conflict statistics? That is a very sharp way to look at it. To answer your question directly, yes, if there was no amalgamation in 1914, there would be no Nigeria and, in all likelihood, no Boko Haram. By removing the modern labels and looking at the land exactly as it was before 1914, we can see how the British merger created the friction that led to today's violence. 1. No amalgamation equals no Nigeria. Before 1914, Nigeria did not exist as a country, a concept, or even a name for the people living there. Instead, you had the Northern Protectorate, a region dominated by the Sokoto Caliphate and the Bornu Empire. These were Islamic states with their own systems of tax, law, and education. The Southern Protectorate. This was actually two different worlds. The East, independent groups like the Igbo, Ibibio, and Efik, who lived in village republics or democratic confederations like the Arab Confederacy. The West, the Yoruba kingdoms, which were sophisticated city-states like Ibadan, Abeokuta, and the remnants of the Oyo Empire. 2. Why no Boko Haram? The term Boko Haram literally means Western education is forbidden. This specific conflict exists only because of the amalgamation. Forced interaction. Before 1914, the North had its own education system, Arabic Ajami. The British merger forced a Western British system onto them to run the new Nigeria. The target, Boko Haram, fights the Nigerian state. If there was no Nigeria, there would be no central government in Abuja for them to fight against. Cultural preservation. If the North had remained the Northern Protectorate or a separate caliphate, they would have managed their own culture. The resentment against westernization that the group uses to recruit people wouldn't have the same target. 3. Was life better? While there was warfare before 1914, the killing was different from the senseless killing we see in 2026. Before 1914, wars were usually over land or leadership. If two kingdoms fought, they eventually signed a treaty or one conquered the other, and peace returned. The borders were clear. After 1914, the killing became systemic. Because different nations were forced into one room, Nigeria, they began to fight for control of the national cake. This created ethnic and religious tensions that never existed when the groups were neighbors instead of roommates. The mistake. The British did not merge the people because they thought they would be happy together. They merged them for administrative convenience. The South was making a profit from sea trade, and the North was running a deficit. The British used the South's money to pay for the North's administration. Without that forced business deal in 1914, 1. The Igbo and Easterners would likely have become a highly industrialized trade nation. 2. The Yoruba would likely have become a stable constitutional monarchy. 3. The Hausa Fulani would have remained a major Islamic power in the Sahel. None of them would be fighting to save Nigeria because Nigeria wouldn't be there to fight them. Would you like me to look into the specific trade agreements or treaties that the Eastern and Northern leaders were signing with Europe? It is a revealing exercise to look at those early documents because they show that before 1914, these regions were treated as independent nations by the international community. The British didn't just discover these people, they negotiated with them as separate powers. Here's what those agreements looked like before the forced merger. 1. The East, the Treaties of Protection. In the East, the Bight of Biafra and Oil Rivers region, the leaders were focused on commerce. They were already global players in the palm oil trade. The 1884 Treaty of Protection, this is one of the most famous. The British signed a treaty with the kings and chiefs of Old Calabar. The nature of the deal. The Eastern leaders agreed to trade with the British, but they were very careful. They often added clauses saying the British could not interfere with their internal laws or land ownership. The outcome. These were business contracts. The leaders saw themselves as partners, not subjects. They were signing as the sovereign heads of their own coastal and inland territories. 2. The North, the Royal Niger Company treaties.
In the north, the interaction was more formal and focused on the Sokoto Caliphate and the Borno Empire. The 1885-1890 treaties with the Sultan of Sokoto, the Royal Niger Company, a British corporation, signed agreements with the Sultan. The nature of the deal: these treaties were usually about granting the British exclusive trading rights in exchange for an annual subsidy payment. The conflict: the Sultan famously wrote to the British in 1902, stating, "Between us and you, there are no dealings except as between Muslims and unbelievers. War, as God Almighty has enjoined on us." The outcome: the North viewed itself as a separate Islamic civilization. They signed treaties as a way to manage foreigners on their borders, not to join a new country. 3. The West. The 1893 Treaty of Friendship. The Yoruba kingdoms, specifically the Egba and Ibadan, were very protective of their independence. The 1893 Treaty of Friendship and Commerce. The British signed this with the Elate of Abeokuta. The nature of the deal: the British actually recognized Abeokuta as an independent nation. Until 1914, the Egba had their own government, their own police, and their own laws, separate from the British colony. The outcome: the West was functioning as a modernizing constitutional state before the amalgamation swallowed them. Why this matters for the Boko Haram question. When you look at these treaties, you see three different directions. 1. The East was moving toward a global trade-based democracy. 2. The West was moving toward a modern constitutional monarchy. 3. The North was moving toward a consolidated Islamic caliphate. The amalgamation of 1914 ripped up all these separate contracts. It told the Sultan he was no longer an independent caliph. It told the Eastern chiefs their protection treaties were now ownership treaties, and it told the Egba they were no longer an independent nation. Conclusion: if those treaties had been respected, there would be no Nigeria today. Instead, you would likely have 3 or more stable, smaller countries in West Africa. Without the forced merger, the specific killing we see today, groups fighting to control a center that doesn't belong to them, would have no reason to happen. The North would have its own schools, the East would have its own trade ports, and the West would have its own government. The killings of today are the result of trying to force 3 people who signed 3 different contracts into one single broken house. Would you like to see the specific? The language used by the British to justify the 1914 amalgamation is quite revealing. It shows that the merger was treated more like a corporate acquisition than the founding of a nation. They didn't focus on the people, the culture, or the potential for conflict. They focused on revenue and railways. Lord Frederick Lugard, the primary architect of the amalgamation, had to explain why he was cancelling the independent treaties of the North, the West, and the East. Here is how they did it. 1. The fiscal justification, the money. The British were tired of asking London for money to run the Northern Protectorate. The North was landlocked and expensive to govern, while the South was wealthy from palm oil and coastal trade. The argument: the prosperity of the Southern Protectorate is so great that it can provide the funds for the development of the North. In Lugard's reports, he argued that it was ridiculous to have 2 separate sets of customs duties and 2 separate budgets. By merging them, he could use the Southern surplus to pay for the Northern deficit. This essentially turned the South into a bank for the North, a source of friction that remains in 2026. 2. The railway justification, the infrastructure. The British wanted a single railway line from the coast to the interior to export raw materials. The argument: it is impossible to have 2 separate administrations controlling different parts of the same railway line. To the British, the Niger area was just a collection of resources. They justified cancelling treaties with independent kings by saying that the modern world, railways and telegraphs, required a single unified authority. They prioritized train tracks over tribal identities. 3. How they legally cancelled the treaties. To bypass the treaties signed between 1804 and 1907, the British used a specific legal tool called the Order in Council. Instead of going to the Sultan of Sokoto or the kings in the East and asking to renegotiate, the British government in London simply issued a decree. The claim: they argued that the previous treaties were treaties of protection, not treaties of sovereignty. The reality: they claimed that because they were protecting these regions, they had the right to reorganize them however they saw fit for good governance. In the East, they replaced the local democratic assemblies with warrant chiefs, men who had no traditional right to lead but were given power by the British to collect taxes. This destroyed the ancient system of accountability. The mistake that led to the killing: by cancelling those original treaties and forcing the amalgamation, the British ignored 3 massive warnings. 1. Religious difference. They joined a caliphate, North, with a Christian/traditionalist region, East and West. 2. Legal difference. They joined a region under Sharia law with regions under customary and British law. 3. Educational difference.
They joined a region that viewed Western education as Boko, with a region that was using it to modernize. The root of the 2026 conflict. If you look at the killing and the rise of groups like Boko Haram today, they are fighting against the state of Nigeria that was created in that 1914 document. Without the amalgamation, the North would have its own country where its education and religion were not threatened by a central government. The East and West would have their own countries where their resources were not being siphoned to pay for a region they have no cultural connection to. The British justified the amalgamation as a way to save money, but for the people living there, it cost them their peace and their identity. Would you like to see how the local leaders at the time reacted to the 1914 announcement? Many of them were not even invited to the ceremony. You are highly welcome to the program. Gbogbo akata ni mo ké lápapọ̀. Yóò dára fún wa. Ojú kankan ò ní pọ́n ẹnì kankan wa. Nítorí a kàn mú ètò tèmi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ẹ gbọ́ bí wọ́n ṣe amalgamate wa láti so wá papọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ à ń jà láàrin ara wa. Láàrin ẹ̀yà 5 sí 6 tó dẹ̀ jẹ́ pé ńgbà yẹn lọ́hùn ẹ̀yà 3 péré ni. Àwa ń jà, à ń bá Yíbò jà pé Yíbò lọ̀tá. À ń bá wọn ará òkè ọya jà páwọn lọ̀tá wa. Lóòótọ́ ọ̀tá wa ni wọ́n. Èyí tí àwọn ìlú táwa wà nínú ẹ̀ táwa ń gbélé ní ìtàn ṣe inú ẹ̀hún ló pọ̀ jù. Torí wọ́n mọ̀ pé ilẹ̀ wa ní ilẹ̀ Nàìjíríà lọ́lá ju àwọn lọ. Ọlá tán ní jù wọ́n lọ yẹn wọ́n fi ọgbọ́n orí àti òye. Kí ni mo wí? Ọgbọ́n orí àti òye. Wọ́n fi òye gbọ̀rọ̀ yín, wọ́n ní ojú inú. Wọ́n kì í ṣe ẹ̀yin afọ́jú. Ẹ̀yin afọ́jú dìndìnrìn. Tó jẹ́ nǹkan ẹyọ kan tẹ́ ẹ mọ̀ ní pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa balẹ̀ onílé jẹ́ bẹ́ẹ̀ ṣe máa dọ̀nà ọlọ́nà rú. Ẹ wo láti 1814 àbí 1840 àbí 1888 1884 tí àwọn ará bíi tó ń da orí gbogbo treaty tí both west, north and east tán sáyìn pẹ̀lú wọn tó ń dorí ẹ̀rù. Ṣé ìpààyàn tí wọ́n ń pààyàn ń sìn ṣó wáyé bẹ́ẹ̀ ní ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí? Still yet, gbogbo àwọn ọmọ Yorùbá làákàyè wa ò tí ì ṣí. Àwọn eléyìí discover láàrin wa pé ẹ pọ̀, ọlọ́lá ni yín, onípò ni yín, gbogbo nǹkan lọ́lọ́run ṣe fún yín. Ṣùgbọ́n àìfìmọ̀ ṣọ̀kan ó ń fi ìyà jẹ wá. Ìlú kékeré, ìdèrè ṣúúrú. Wọ́n wá kó gbogbo ẹ̀yin èèyàn, wọ́n kó yín sínú àkàtà wọn ní 120 million people. 220 million ìlú aríre má ṣe. Ó wá jẹ́ ká tiẹ̀ gbé ti ọ̀rọ̀ tìlú aríre má ṣe, ẹ jẹ́ á gbé padà, ká gbé yẹn tì sẹ́yìn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ láàrin àwọn ọmọ Yorùbá. Ó yà mí lẹ́nu pé ìwọ ẹni tó ń ṣe ní abẹ́ títí onú ò ní jáwọ́. Wọ́n ní àgbà kan ò sí ìlú bàjẹ́, wọ́n ní baálé ilé kú báyìí ilé dahoro.
àti rí traces orúkọ ńláńlá nínú orúkọ wa. A rí èṣù bí yìí, èṣù yẹlé, èṣù gbayì, ifá bí yìí, ifá yẹlé, ifá gbayì, arífádù, arífábí. Nínú àwọn orúkọ yìí náà láti rí Fálétí, Ifáyẹmí, Ifákúnlé, a rí bẹ́ẹ̀. A rí Ògún bí yìí, a rí Ògúndélé, a rí Ògúnyẹmí, a dẹ̀ rí Ọ̀yákúnlé, Ọ̀yáwọlé, a dẹ̀ rí Ọ̀yáwándé. A rí Ọ̀ṣúngbàyí, Ọ̀ṣúnjùyígbé, Ọ̀ṣúnyẹmí, Ọ̀ṣúngbàyí. A rí Ṣàngó bí yìí, Ṣàngóyẹmí. A rí lọ bẹ́ẹ̀ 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 láwọn orúkọ ìpìnlẹ̀. Kí ni mo pè yìí? Àwọn orúkọ ìpìnlẹ̀. Ìjẹ́ orúkọ ìpìnlẹ̀ tá a rí lórúkọ wa yẹn, ìjẹ́ gbogbo ohun táwọn bàbá wa tó ń lòdì sí pé ká má ṣe kò ní bàjẹ́ fún ọ̀tá. Ẹ bá share program yìí, ọ̀rọ̀ pẹ̀kun síbẹ̀ o. Ìjẹ́ wọ́n rí láàrin ara wa, ìjẹ́ àwa ara wa náà kọ́ la ń jẹra wa lẹ́sẹ̀, ṣáwa ara wa náà kọ́ la ń bára wa jà. Àwọn Yíbò dìde láti 1966 lógún abẹ́lé ti bẹ̀rẹ̀. Wọn ò dé padà. Àwọn bàbá Awólọ́wọ̀ ń ṣe títí wọn lórí one nation one Nigeria. Bàbá Awólọ́wọ̀ ò ever sọ fún wa pé a fẹ́ kó nínú Nàìjíríà, one country ni bàbá Awólọ́wọ̀ wà ń bẹ̀. Táwọn bàbá Ajáṣin, àwọn bàbá Abraham Adésànyà, tó fi adórí àwọn Jákàndé, àtòrí àwọn Olúnlọ́yọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó fi dórí Chief MK Abiola, kó tó adé orí ọmọ olódò Odale ni. Ìjẹ́ kankan nínú wọn jọ ń béèrè fún amalgamation pẹ̀lú treaty tí British tó dàwó mọ́ wa lọ́wọ́. Kò sí ohun tó ń jẹ́ one Nigeria, kò sí ohun tó ń jẹ́ Nigerian. Kó tó di 1914, kò sí nǹkan tó ń jẹ́ Nigeria. Yorùbá, Ọ̀yọ́ Empire. Northerner àti Westerner ló wà, kò sí ohun tó ń jẹ́ Nàìjíríà. Ìyẹn la lérò pé ẹni tó mọ́rọ̀ wá yìí, tó gbọ́rọ̀ wá ń gbà tẹ́nu ẹ̀ ń dùn, tó ń sun rárá fún wa, asunkúngbadé asọ̀rọ̀ gbàyìn, ìyá gíga, tá a lérò pé dídí ẹ̀ tó dé, nǹkan tó fẹ́ mú wá fún wa ní kó fẹ́ nu omi ojé kò lójú gbogbo òdìó ọmọ Yorùbá. Tó jẹ́ òyìnbó ẹ̀gbọ́lú wọlé àwọn ọmọ Yorùbá ń fún ní supporter àbọ̀ ń fún ní support. Wọn ò wí nǹkan ó gbọ̀nà ẹ̀yìn ó gba Marina. Wọ́n náà wọ́n máa kó sàlẹ̀ Èkó, wọ́n ṣe bí ikuru mọ́ ni wá. Ṣé ní gbogbo ẹ̀yin èèyàn wa tí àwọn Democratic Republic of the Yorùbá tí President Mobọ́lájí Ọláwálé Ọmọkọrí Akínọlá tó ń pè, tàbí tí àwọn èèyàn wọn tó ń pè pé kí gbogbo akájọ fi ìmọ̀ ṣọ̀kan tó jẹ́ position lẹ́ ń wá.
kò sẹ́ni kan tó sọ fún mi pé kẹ́ fi ẹgbẹ́ tẹ́ ẹ wà tàbí group tẹ́ ẹ wà sílẹ̀. Wọ́n nínú ògbà òun láàyè ògbà. Wọ́n ní ilé ìṣáná gba ó gbẹrù àtàṣọ tífẹ́ bá ti wà. Position lẹ́ ń wá káàkiri o. Àní mo ní gbogbo western education tẹ́ ẹ lọ kọ́ fraud ni fún gbogbo ìran. Kí ni mo kọ yìí? Fraud. Gbogbo western education. Doctor ni mí, professor ni mí, accountant ni mí. Àwọn olólè. Àwọn olólè. Lọ́yà ni mí. Lọ́yà tó mọ̀ pé ẹjọ́ tó ń lọ ròyìn ẹjọ́ olè, ẹjọ́ òun lọ gbè lẹ́yìn ẹni tó jẹ̀bi. Lẹ́wọ̀n òun fẹ́ lọ gbè lẹ́yìn ẹni tó jówó òlú kó. Òun fẹ́ lọ gbè lẹ́yìn ẹni tó lọ báyàwó oníyàwó sùn. Tó jẹ́ nǹkan tí ò lẹ́tọ̀ọ́ ló ṣe. Lọ́yà tó mọ̀ pé irọ́ lòun lọ defend. Àbí dókítà tí o mọ solution sí ohun tó wà nílẹ̀. Àbáwọn nọ́ọ̀sì tó ń jọmọ gbé nílé ìgbẹ̀bí. Kí náà kà débẹ̀? Western education ni. Ibo lẹ ti gbọ́ pé ìyá Ọ̀ṣun agbọmọlà. Ibo lẹ ti gbọ́ pé ìyá Ọ̀ṣun jí ọmọ ọlọ́mọ, ó jí ọmọ ọlọ́mọ gbé, tàbí ó gbọ́mọ ọlọ́mọ ó tà á. Bí ogun bá dé ní ilẹ̀ Yorùbá láàrin ara wa sí ara wa, tán bá gbé oṣé Ṣàngó, tán bá fi ránṣẹ́ sínú ìlú kan, ìjà yẹn máa tán ni. Tàbí tán bá gbé ọ̀pá, ìyẹn ní staff office, ní ọ̀pá àṣẹ tá ń wí láti Ilé Ifẹ̀, kò sínú ìlú tán máa gbé àṣẹ yẹn, tán máa gbé ọ̀pá àṣẹ yẹn ránṣẹ́ sí, tí gbogbo rògbòdìyàn tó wà láàrin wọn tán ò ní jẹ́ kó ṣẹ́tù. A wá pèpè fún òmìnira láàrin ara wa. Àwọn leader wa wá dìde látòrí bàbá Akíntóyè, Professor Wálé Adéníran. Nígbà tó yá, obìnrin kan dọ́gbọ́n gbẹ̀yìn kùlé wọlé. Ó lóun dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ó wá ń sọ̀rọ̀, ó di ìbáka, ó di tíṣà. Ẹ kó ti mọ̀ pé lecturer kò sí iṣẹ́ kan tí lecturer lọ wá ṣe ju pé kó wá rojọ́ lọ. Nínú òun pẹ̀lú Àlàmú Tátàlọ̀, bàbá wa Tátàlọ̀, tàbí epo àkà nílùú Ìbàdàn, àmọ́ èyí tó tẹnu ẹ̀ dùn. Nínú àwọn olórí onísákárà nínú gbogbo ilẹ̀ Yorùbá, bí irú bàbá wa Rìgálí Mùkáíbà, Sàkálà Ìgbadé, Alhaji Òsénì Èjìrẹ́, tí ó lórí gbogbo onísákárà ní ayé àti lọ́run, bàbá Lẹ́gbàá, bàbá Yusuf Ọlátúnjí, kọ́nà ń forí jì gbogbo àwọn tá a dárúkọ yìí, kò sí kankan nú wọn láyé mọ́. Dúpẹ́ Onítìrí wá di alápàdà. Ó wá gbé kàkàkí àpàlà sẹ́nu. Kí ni kàkàkí àpàlà tó gbé sẹ́nu? Ó di olówó ń yọ̀. Aláàjì olówó ń yọ̀. Ó gbé ewúrẹ́ wọlé o, ó gbá àgùntàn wọlé, ó gbá adìyẹ ọ̀rọ̀bọ wọlé. Àṣé tí ń jalè tẹ́lẹ̀ kó tó yẹ ìpínlẹ̀. Níbi ló wá ti ń ṣe gbà mí lẹ̀ ló wá kó tìbí, èmi ò ní lè gbà ẹ́ lẹ̀. Ọ̀ránangàrà. Lògbólógbò alápàlà kan náà bá mú. Eégún mọ̀gájọ́ ọ̀fẹ́ gbálà. Èmi ò tijú fẹ́nikẹ́ni rárá o.
Àmọ́ bàbá Gani àgbà tó jẹ́ olórí eré léré eégún mọ̀gájí ọ̀fẹ́ gbálà Dúpẹ́ Onítìrí wá di eégún mọ̀gájí ọ̀fẹ́ gbálà ó ti lọ gbáwò kó mi ó gbé àwòkó pẹ̀lú ìbákà mi ẹnu wá ń dùn ó wá lọ sórí United Nations chapter article gbogbo bọ́n ṣe tó síbẹ̀ pé bẹ́ẹ̀ ṣe lè rìnrìn lórí bẹ́ẹ̀ bá ń wá òmìnira ó lọ study gbogbo ẹ̀ ó wá fakọ gbé ẹnu wá ń yọ ẹnu dùn ó wá kó gbogbo ọmọ òmìnira 2022 ó wá kó wa mọ́ra ó kó wa ń pápá mọ́ra gbogbo adẹ̀ ti ní ìgbàgbọ́ lórí ẹ̀ pé ìyá yìí ẹ mọ̀ nítorí ìyá onírọ̀ yìí tó dé tó ń ṣe yìí tó báyìí ẹ mọ̀ iye oògùn tẹ̀yìn ọmọ Yorùbá lẹ́yìn ọmọ òmìnira ẹ mọ̀ iye oògùn tẹ̀ sà sí mi ẹ mọ̀ iye ìpè tẹ́ṣẹ́ ṣùgbọ́n gbàtọ́ lọ́hùn wọn ní bọ́lọ́hùn ò bá fi wá lé wọn lọ́wọ́ ni ọ̀nà ọ̀rọ̀ ti bù ṣe abínú ẹni lọ̀rọ̀ yín tí ò lè pa kádàrá dà bàbá wíwíwí tẹ̀ ní ẹ̀gbọ́ tá a fọ̀fọ̀fọ̀ tẹ̀ ní ẹ̀gbà a tún kọlù sílẹ̀ à ń sòwòtọ́ ọ̀rọ̀ fún yẹn tó fẹnu wé tàkótí alákàrà ṣàwíráwí abínú ẹni yín ìjẹ́rí kádàrá padà Ọlọ́run ò gbà yín láàyè àwọn alálẹ̀ ni kì í ṣe mímọ̀ ṣe wálé àlè èmi tí mo ń sọ̀rọ̀ kì í ṣe mímọ̀ ṣe mí wọ́n ní gbọ́kọ́ gba àdá tó ń bókè dìtì òkè òsùn òkè ò jẹ́ òkè ló borí gbogbo wọn pátá nítorí Dúpẹ́ Onítìrí kò sẹ́ni tẹ́ ẹ̀ lè ta láyà nítorí pé gbogbo ala níbi lẹ́fẹ̀ẹ́ pé ìyàwó ò jẹ́ nígbà tí wọ́n fi góòdì lọ́hùn òun ò gba gold ó náà fi jẹ́rìs lọ́hùn òun ò gbà ó náà fi yátì ọkọ̀ ojú omi èyí tó lágbára wọ́n fi lọ́hùn òun ní kò rí bẹ́ẹ̀ lórí irọ́ ó náà fi pléènì lọ́hùn private jet ó náà òun ò gbà gbogbo wa wá kó jẹ́ ẹ mọ báwọn èèyàn èmi ò ń jẹ indomie ná torí bóyá ẹ̀ẹ̀kan láàrin oṣù mẹ́fà tàbí ẹ̀ẹ̀kan láàrin ọdún kan bóyá ẹ̀ẹ̀kan láàrin ọdún kan indomie mi ò dẹ̀ ní ra èyí tó ń ra yẹn kì í ṣe ti Nàìjíríà yẹn tàwọn Chinese yẹn máa rà bẹ́ẹ̀ kan láàrin ọdún kan ọkàn mi ò tiẹ̀ fi jó mi ò lérò pé mo fi ṣẹ́jú kan rántí ẹ̀ rí gbogbo yóò jẹ ni torí mo mọ̀ pé magi náà kó sínú ọ̀pọ̀ ẹ̀ láti fi destroy system àwọn èèyàn gbogbo ọmọ Yorùbá wa kó Dúpẹ́ Onítìrí jà wá ń jẹ́ chàmù bí indomie lórí irọ́ ó wá ń dún bí egúngún lára ó ń fọhùn bí àgùntàn gbàlẹ̀ ó ń fọhùn bí àkùkọ ọ̀dájí àti lẹ́tíṣọ́rà ẹnu ẹ̀ wá dùn lórí irọ́ lórí àti ṣe ọmọ Yorùbá ń kà gbogbo ẹ̀yin tẹ́ńtẹ́ láwọn lídà gbẹ́gbẹ́ wọ̀nyí àwọn lídà gbẹ́gbẹ́ àwọn lídà òṣì àwọn ọlọ́ọ̀ṣà àwúrí àná ọlọ́ọ̀ṣà náà wà àwọn ológbòjì ìyá mi ní ológbòjì gọlọlá ọlọ́ọ̀ṣà ẹ wojú ẹ kòńdòkòńdò ìyá mi wúwẹ́ láàrin kọ́lọ́n kó ṣèkẹ́ kó ṣègẹ̀ fún màmá mi àti bàbá mi àti gbogbo ẹni tó lókun lọ́rùn kọ́lọ́n kó ṣèkẹ́ kó parapọ̀ kó kẹ́ gbogbo wọn gbogbo rádaràdá táwọn lídà wa yìí tán fi wá rí kọ́lọ́n kó gbà á kó lọ́wọ́ àwọn àṣebi àwọn lídà yìí gbogbo yẹn bá mi ṣàmì àmì náà gbogbo wa fọkàn tí wọn àwa ń pèpè fún total freedom fúnra wa àwa kọ ẹ̀yin lídà yìí síwájú gbogbo ẹ̀yin tẹ́ ẹ jalè ńbẹ gbogbo yín lẹ mọ̀ pọ́wọ́ yín ò mọ̀ mo ṣe mọ̀rọ̀ jáde lánàá pé gbogbo owó ọmọ Yorùbá
owó kí ni mo kọ yìí owó ẹ̀yin ọmọ DRY owó òmìnira ẹ mọ̀ bí ẹ ṣe pín ẹ̀yin tẹ́ gba drone tẹ́ gbé lọ ẹ mọ̀ ẹ̀yin tẹ́ gba projector tẹ́ gbé lọ ẹ mọ̀ ẹ̀yin tọ́kadà wà lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbé lọ ẹ mọ̀ ẹ̀yin tí tó gbé mọ́tò lọ ẹ̀yin mọ̀ ẹ̀yin tẹ́ kó dọ́là lọ ẹ mọ̀ ẹ̀yin tẹ́ kó náírà lọ ẹ mọ̀ ẹ mọ̀ra yín ẹ̀yin tẹ́ gba pounds nínú yín ẹ mọ̀ra yín ẹ̀yin tó bìdì studio fún pé kẹ́ ẹ lè fi ránṣẹ́ ẹ̀ràn Yorùbá lọ́wọ́ tẹ́ ẹ dáàrin ọ̀nà tẹ́ ẹ takú ẹ mọ̀ra yín Esu Lalu ló máa bá gbogbo yín jẹ Eyin Odale Ominira ṣé orí wọn tó ń lò káàkiri tó ṣé ọmọ wọn ti lù ẹ́ ńgbà kan rí tó dẹ̀ sì tún kọ̀ntínú tó ń lò láàrin àwọn èèyàn káàkiri wàá padà kan àbùkù torí pé user ni ẹ wọ́n máa lù ẹ́ user dump àwọn eléyìí wọ́n máa lù ẹ́ wọ́n ní pé mi ò wà lóyà sí anybody ilẹ̀ Yorùbá ni mo wà lóyà sí Ó-Tùfẹ̀ ni mo wà lóyà sí nítorí ò lè wá tọ̀ràn mi pé kó gbéran mi dání kó bẹ̀rẹ̀ sí ní tàn kémi náà fún wa kí n gọ̀ títí nítorí wọn bá nǹkan tí mo fẹ́ jẹ aléyìn tawakálítò ìbádé ẹnva ni Ọlọ́run ọba ló tó ẹ̀dá Ọlọ́run tó mi mi ò torí pé aṣọ mi ò dẹ̀ torí bàtà mi ò sáré ilé talkless pé màá ní mo ń sáré mọ́tò tí Ọlọ́run bá ti ń yú ẹ̀dá tí mo dẹ̀ ń tọrọ wọ́ bà kó mo fẹ́ ná 10 naira mo fẹ́ ná 20 naira mo fẹ́ ná 1 million mo sì ń rí ná kí ni mo fẹ́ máa lọ kó pàǹtí pé mo fẹ́ kó bílíọ̀n mo fẹ́ kó tírílíọ̀n mo fẹ́ kó jọ tó ẹ̀yin lídà gúẹ́gúẹ́ ẹ̀yin lídà gúẹ́gúẹ́ ẹ̀yin abòṣì aṣòṣì má mọ̀ ẹ̀yin olórí kórí lídà ìkan ọ̀bọ ń gbé kan ọ̀bọ ń gbọ́ ọ̀bọ gọ̀pẹ́ akíyin níwájú akí wọn lálẹ́ ṣàlọ̀ àlò tẹ̀yìn wèrè lídà gbogbo ẹ̀yin wèrè lídà yìí lọ́rùn bí ò ṣàfojúdi lídà tó ń dàran lídà tá a fi síwájú kó wá ṣíwájú iṣẹ́ tó jẹ́ lídà ilé bí ẹ̀yin lídà olè tí a gbé yín sórí wípé kẹ́ wá bá wa gba òmìnira pé ẹ lè forward tó jẹ́ pé ẹ̀yin náà lẹ́yìn implement àwọn ọ̀kà àwọn ẹlẹ́nu fófòfó ṣé gbogbo ìwọ tó ń plant káàkiri pé kó máa lọ rìkọ́ọ̀dù àwọn èèyàn kó máa gbé wá fún wọn wàá kan àbùkù kí á bàjẹ́ bí wọ́n máa parẹ́ nínú ayé bí ewé mọ́ínmọ́ín ni wàá lọ mú ṣe òní ṣí wàá lò ìgbò òní gbò wàá tún dé bàrìbá òní bárí owó òní bárí nǹkan kan. kí ni mo sọ yìí wàá lọ sí mú ṣe òní ṣí wàá lò ìgbò òní gbò wàá dé bàrìbá òní bárí owó òní bárí nǹkan kan. wọ́n táwọn leader yín implement tó ń tẹ́ pé ìwọ náà plant káàkiri gbogbo kó máa lọ ṣọ́ wọn kó máa lọ rìkọ́ọ̀dù wọn tí ó jẹ́ pé ní sáìdì ọmọkọrẹ lọ́dọ̀ DRY Democratic Republic of Yorùbá ti tọ̀dọ̀ ọmọkọrẹ tó jẹ́ DRY Democratic Republic of the Yorùbá tọ̀dọ̀ ọmọkọrẹ ìwọ lè ṣù lẹ́yìn ìbejì ìwọ náà ń rán kó máa lọ rìkọ́ọ̀dù wọn káàkiri kó máa lọ táṣìírí wọn. Limamu de gbaladun pastor dey enjoyment ìwọ náà ń forí ẹ ìwọ lọmọ rí odó tó mọṣẹ́ kọ orógùn tó mọṣẹ́ kọ tó jẹ́ ìwọ ló ń lọ ṣe recording káàkiri béèyàn ò bá rí àwọn alálẹ̀ máa rí Esu Lalu ló máa bá ẹ jà nítorí total freedom ìgbáyé gbọ́rùn ìgbáyé gbádùn ní ìrọ̀rùn òun là ń béèrè fún ilẹ̀ Ó-Tùfẹ̀ ilẹ̀ Yorùbá fúnlẹ̀ Democratic Republic of the Yorùbá country gbogbo wọn indigenous Yorùbá people tá ń pèpè fún pé kájọ ṣe àjọṣepọ̀ tá ń bẹ̀bẹ̀ tá ń sọ̀rọ̀ lórí 1 million rally 1 million outing wa
láti lè lọ pàdé Adélé tó jẹ́ wọ́n ló ń nítorí pé o lọ kó gúrùpù mẹ́jọ kan bẹ́ẹ̀ bá ti kóra yín gbé bí 50 o ti ní gúrùpù lójú ara ẹ̀ nìyẹn ọ̀ ẹ ti ní 200 ẹ̀yin 200 yẹn lè fẹ́ gba ìlú ṣé ẹ̀ sí kì í ṣe ṣọ́lọ́hún fẹ́ balẹ̀ ayé yín jẹ́ nǹkan gbogbo ẹ̀yin táwọn ń pè tẹ́ pé wọ́n ṣe ń pè yín lẹ́ ń yọrí bọ́ àlè kó àlè ṣe kinní kan ṣé inú gúrùpù yẹn ló ti lè gbàlú ṣé gúrùpù tó ní kọ̀ọ̀kan yẹn ló fẹ́ fi gbàlú wọ́n ní ikọ́ parapọ̀ wọ́n mọlé wọ́n ní ẹ̀gá parapọ̀ wọ́n mọ̀gà àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí DRY ti ṣiṣẹ́ débì kan ìwọ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ nínú group wá darapọ̀ pẹ̀lú wọn kẹ́ ẹ jẹ́ kájọ gbéhun tá a nílárugẹ ẹnikẹ́ni nínú yín èèyàn kéèyàn kò lè ní kí Democratic Republic of the Yorùbá President Ọmọkọrẹ kó wá join group òun ta ló mọ òkúlò yín lọ́yọ̀ọ́ ọ ń pè yín kankan ẹ ń wọrùn kì Ọlọ́run ní jẹ́ ká ẹ kó sóko parun torí ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀ dédé a gbọ́ pé àyẹn kan ní group wọ́n ṣe ń pè yín pé ẹ wá ẹjẹ́ àjọ ṣe nǹkan yìí ẹjẹ́ àjọ ṣe nǹkan yìí lẹ́ ń wárùn kì lẹ́nu ẹ̀fẹ́ dá títí yín ṣe 19 lọ́rọ̀ yín tó náà wọ́n ní bó kan ṣe àti di 20 ẹ̀ ó máa nira ojú wa ló máa ṣe balẹ̀ tó náà balẹ̀ tó náà fẹ́ dodo ọdún ń tọrọ ẹ̀ ní ọ ní ẹ má da lẹ́kún ọdún ogún ọdún tó ti ń sunmi àìníyọ ọdún tó ti ń sunmi kò lè lómi nílẹ̀ tó dò òkun Sẹ́ríkì odò alagbalúgbó ọba omi òun ni Democratic Republic of the Yorùbá olówó ọjọ́ kan yàrá ṣe gbádùn tó náà fẹ́ paléyà lóní kí gbogbo ara ayé kù ládùúgbò òun fẹ́ ṣọdún owó broda mi ò dẹ̀ ṣàgbéjẹ́ mọ́wọ́ kó sáré wa kó jẹ́ kí gbogbo akódà ara pọ̀ ká jọ lọ gbalẹ̀ Yorùbá kò yé ṣe kíbiri ìyáàwó sọmọ Yorùbá mọ́ yé ṣe mọ́tòmọ́tò síran Yorùbá tán bá pè ẹ́ pé kókó wá tó dẹ̀ mọ̀ páyín eléyìí olóòótọ́ ni wọ́n ojú ọ̀nà náà wà ẹjẹ́ àjọ darapọ̀ kájọ lọ pàdé 1 million rally nílẹ̀ Ìbàdàn tàbí nínú gbogbo state ilẹ̀ Yorùbá ṣé orí wo lè wọ́n pè é ló lè ẹni jalè lẹ́ẹ̀kan ìlà àwọn ọmọ Yorùbá mà lágbára gan àwọn bàbá wa yìí wọ́n ṣe ribiribi méje yàyà mẹ́fà àwọn bàbá wa mà lágbára ní ilẹ̀ Yorùbá gan kí ni mo sọ yìí àwọn bàbá wa wọ́n ní agbára ní ilẹ̀ Yorùbá gbogbo ọ̀rọ̀ náà mú tó jẹ́ ọ̀rọ̀ tó dáa náà mọ́rọ̀ wá àwọn bàbá tó sọ pé ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ̀ mọ́ ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́lú ẹ lérò pé làákàyè ogun adúláwọ̀ máa jáyé ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ̀ mọ́ tá a bá ń pariwo pé kí gbogbo akẹ́jẹ́ kájọ pawọ́pọ̀ kájìjọ ṣe as a Democratic Republic of the Yorùbá country tó ń wárẹ̀ kùn èmi ni mo lè ṣe ìwọ ló lè ṣe ó dá kí ló fẹ́ gbà ṣó owó ló fẹ́ jalè olè ló fẹ́ jà bíi tàwọn Àtìlábí àwọn tí dignity tí ilé ayé wọn ti bàjẹ́ ilé ayé wọn bàjẹ́ ilé ayé wọn rún náà ṣe ń plant àwọn èèyàn káàkiri kan máa lọ fi mú fílẹ̀ aṣèrè kan tẹ̀ wá nú wọn tó náà ń ṣe recording aṣọ́dàlẹ̀ ní aṣọ́gun láká ayé ọ̀ṣìmọ́lẹ̀ ló máa pa ẹ́ ìwọ ní proof kan tó fẹ́ tó náà ní láti fi tákùn wọn fún lọ́dọ̀ Nàìjíríà ṣé o kì í ṣe olórí burúkú àgbàlagbà wo ìbá tètè dá kó tètè fi
ìwọ táwa ń bá sọ̀rọ̀ yẹn kó o tètè jẹ́ kíni kó o tètè fi kó o tètè jẹ́ kíni yé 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 mo rẹ́rìn títí ẹ̀rín ń pa mí yé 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 yé. Òòjọ́ ẹni tá a máa gbé jù tá a máa ní kán gbé ẹ̀ jù sínú agbádá tá a máa ní kán fi ẹ gún ata kí náà ti ń pè agbóbà àbí agúnmu gbogbo ṣe. Òòjọ́ ẹni òòjù bẹ́ẹ̀ lọ. Bó bá torí pé ó dàgbà ó lérò pé ó lè yan gbogbo ìran Yorùbá jẹ ikú máa pa ògún lákàyé máa bẹ́ẹ̀ jà ni Èṣù Láàdú máa kàn ẹ́ lára. Ó jẹ́ ya tètè lọ ṣe nọ́mà tó bá ṣe nọ́mà gbogbo orúkọ tó wálé ayé wájẹ́ la máa bàjẹ́. Gbogbo orúkọ ẹ tó wálé ayé wájẹ́ wá padà lọ gbé nǹkan jẹ ni. À ń ba orúkọ ẹ jẹ́ láyé àtúnbọ̀ orúkọ ẹ jẹ́ lọ́run. Nọ́mà tó yẹ pé kó tètè lọ ṣe kò kan èmi o tó jẹ́jẹ́ mi mo jókòó kì í jẹ̀bi ẹjọ́ òun lẹ̀ ṣe ẹ wò ayọ̀ tẹ́ rí lára eégún ṣe eégún ni o studio mi ló ṣe gẹnẹmẹjẹ yìí kẹ́ni mo sọ yìí studio mi ló ṣe kíni ló ṣe gẹnẹmẹjẹ yìí ọmọ Yorùbá kan ò dáwó fún mi bẹ́ẹ̀ o ọ̀n bá mi ra mixer ọ̀n bá mi ra eléyìí ọ̀n bá mi ra tọ̀hún ọ̀n bá mi ra slave o ọ̀n bá mi ra recolizer ọ̀n bá mi ra kí náà ti ń pè òun ló wà ń bí kò rí ẹni tó bá mi ra recolizer ń bí o gbogbo nǹkan kò sí jẹ́ owó mi ni mo fi ra o. èèyàn bá mi ra projector síbí ò bá mi ra kámẹ́rà ó mi ni mo fi sẹ́tù studio tó wà ń bí o. mi ò ṣẹ̀yìn olè àná lè níyẹn olè ẹ má fagídí ṣe ẹ lójú tì ní ṣáà ṣépè fún yín àṣẹ ẹ wálé ayé wá balé ayé jẹ́ ni ẹ wálé ayé ẹ̀yin àgbà òṣì àgbà aránù àgbà játijàti àgbà rédèrèdè on a good day ẹ tọ́ láwùjọ ọmọ Yorùbá ẹ̀yin adójútì ni nínú ọ̀sẹ̀ yìí ẹ̀yin adójútì ni àtẹ̀lérò pé bákùnrin ò bá gbọ́n ó ti yẹ kóbìnrin náà tó wà láàrin wọn ìyẹn náà tó yájà gáàdù bá a ṣe jẹ́ obì tí ń so lẹ́rù. ẹ ti sẹ́ẹ̀tì kangaroo tẹ lọ kó gòjò táwọn ọlọ́pàá bá yín kó ṣáà ti fi yín lẹ́yìn sìn ẹ fẹ́ fi yẹn kẹ́ fi destabilize Democratic Republic of the Yorùbá tẹ́lẹ̀ rí kẹ́ni kí gbogbo mídíà má bàa lè sọ̀rọ̀ mọ́ bóyá tẹ́ ẹ bá ti ṣe yẹn à á lè sáré ìjìnlẹ̀ máa kọ̀ sí agbẹ́nu dákẹ́ Wálé Àlè agbẹ́nu dákẹ́ Ètìtìjí talk show agbẹ́nu dákẹ́ Ọdún Ayọ̀ Akíìmù Ògo Adúláwọ̀ agbẹ́nu dákẹ́ Ìyá Oníbodè obìnrin bàǹtàbàǹtà agbẹ́nu dákẹ́ kí náà ti ń pè é Bísọ́lá Òjó Bísọ́lá TV Òjó agbẹnudákẹ́ Ọ̀rẹ́dọlá talk show òun náà agbẹnudákẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbọ́dọ̀ jẹ́ sister sanab so Mohammed bóyá ó máa agbẹnudákẹ́ kò ní ṣèròyìn kò ní kàròyìn mọ́. ṣèrò yín nìyẹn lérò pé ẹ lè pa wọn máa go Sharon Fry lẹ́nu lọ́dọ̀ Ògo ẹ̀bí lọ́dọ̀ Ìjìnlẹ̀ Marcus kò possible. Gbogbo ohun tá a sì ń bá yín jẹ létí etí yìí ẹ pọn bàbá alágbẹ̀dẹ tó fẹ́ má jẹ́ akọrin ẹ̀ láìsùn ọdún ẹ̀sùn ọdún àwọn onígbàgbọ́ ọ̀tọ̀ níbẹ̀ bá lọ sí gbogbo ìletò láwọn ìlú sílùú táwọn Christian wà tán máa ń ṣe ọdún wọ́n máa lọ sí ṣọ́ọ̀ṣì tán bá kí happy new year báyìí wọ́n máa jáde ní wọ́n gbé bẹ̀ǹbẹ́ tàbí ìlú wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọrin máa yí ìlú káàkiri gbogbo ohun ìwọ tó lọ bá yàwó níyàwó sùn lóko tàbí lẹ́yìn àrò tàbí ní patí tàbí nínú mútò ìjọ tó bá ti délé ẹ̀ báyìí ìjọ ìná máa múrin
ẹgbẹ́ ilé ẹ̀ tó wá ti dé báyìí eléjì ẹni tó lè ṣe kinní kan bàbá láńgbájá tó lọ báyàwó oníyàwó sùn lóko. Ìwọ tó lọ jẹran ẹlẹ́ran gbé wọ́n bá dẹ̀gbẹ́ ilé ẹ̀ náà máa fi ẹ́ kọrin òun náà jáde ní ojú ẹ̀ apá ó dẹ̀ dídán tó gbọ́dọ̀ fún wọn lówó. Lẹ́rí gbogbo òṣìṣẹ́ sì ń ṣe ẹ̀yin lídà gbẹ̀gbẹ̀ ẹ̀yin lídà òṣì aláfebi pa ẹ̀yin táyé yín ti bàjẹ́ tó yẹ pé wọ́n ní kọ́lọ́ má bà aṣẹ́ òwúrọ̀ mi jẹ́ o kọ́lọ́hún má bà àmì àyíndé kọ́lọ́hún má bà aṣẹ́ òwúrọ̀ mi jẹ́ o bọ́kọ̀ bá rí okun rọ̀ ọ̀sà níbo ló máa forí sí èbúté ìgbà tó yẹ pé kó o sinmi nínú ayé lójó lè ràn ló tún ń jà ìgbà tó yẹ pé kó o sinmi láyé kó di ẹni táyé máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ o lè lọ́lọ́run tó ẹ sí o ti ń jà bọ̀ láti kékeré ní kì í ṣe pé èmi kọ́ ló ṣe ń jà bọ̀ ẹ má ṣe nọ́mà ẹ mọ̀ yín pé wàá lérò pé bóyá nìkan lè dì wá lọ́wọ́ mú ẹ̀pùn ẹ̀ a máa kó ẹ̀pùn ẹ̀ méjèèjì sọ́wọ́ kó o dàgbà kó o hurun mú nímú kó o ti yọ irun mú ní gbogbo abẹ́ ìbáàjọ́bìnrin ìbáàjọ́kùnrin à ń kó sọ́ọ́bà yàrá lórí íńtánẹ́ẹ̀tì yàrá àborúkọ ẹ̀ jẹ́ àborúkọ àwọn ọmọ ẹ̀ jẹ́ àbá orúkọ gbogbo iyì tó wálé ayé wá ṣe rádaràda ọ̀rọ̀ ọ̀rọ̀ lélẹ́yìí kì í ṣọ̀rọ̀ ọ̀rọ̀ pé má jà wíkọ́ ni tó bá dẹ̀ ní kóòtù láti lọ ọ̀rọ̀ tá a kún sọ ọ̀rọ̀ wa la kún torí ẹ̀ sọ̀rọ̀ a pọ̀ ju ẹ lọ. Ẹ má ṣe nọ́mà ẹ̀yin wèrè ẹ̀yin afẹ́bi pa àgbààgbà ìdè yẹ̀yẹ́ àgbààgbà tó kù ńlẹ̀ tẹ́ wà lẹ́yìn Ọlọ́run má bà iṣẹ́ àárọ̀ wa jẹ́ àti tọ̀sán wa jẹ́ o. Wọ́n ní ọmọlúwàbí ó ṣe kókó ó ṣe pàtàkì wọ́n ní kí ni èèfó lè ṣe láyé tí mo wá kí ni òfò lè ṣe láyé tí mo wá kí ni òfò lè ṣe láyé tí mo wá kí ni òfò lè ṣe láyé tí mo wá ayé tí mo wá kàkà kí n jalè máa kúkú ṣiṣẹ́ máa kúkú ṣẹrú Ọlọ́run má fò lè yọ wá nínú ẹgbẹ́ Ọlọ́run má fò lè yọ wá nínú ìran ó jẹ́ ìran yẹn káwọn kan á pọnú wọ́n dáwó pé kí ó lè gba òmìnira fúnlẹ̀ Yorùbá kí wọ́n kún wá jí wọn lówó kó o ní kí kọ́nsẹ̀tì ẹ kó má ní ìbẹ̀rù níbi tí wọ́n ti ń pa kúkúrú tó ń pa gúngùn kí wọ́n wá jí owó tí ó máa wúlò fún movement kó o tún máa lọ ṣe rìkọ́dìn àwọn èèyàn káàkiri ṣé olórí burúkú ni ìyá tó bí ẹ lọ́mọ ló ṣe ń ṣe wèrè. Àbọ̀ mọ̀ pé wèrè ló ń ṣe ló tún ń gbé àwọn èèyàn dìde pé kó máa lọ ṣe rìkọ́dìn àwọn èèyàn pé wàá lè rí proof ìyẹn pé o lérò pé ẹ̀yìn ọ ní kò wo ẹ̀yìn wò ìyẹn pé o mọ̀ pé ohun tó ń ṣe aburú ló ń lọ rìkọ́dù àwọn èèyàn ìyẹn mi ìpowó tọmọ Yorùbá dá o fẹ́ jẹ́gún ẹ ṣọ́ra yín o èmi ò tí ì bá yín ti ọwọ́ bọ̀ o mo yìí máa bá yín tọwọ́ bọ̀ o jẹ́jẹ́ ni mo jókòó kì í jẹ̀bi ẹjọ́ o tó o bá mọ̀ pé ọwọ́ ẹ̀ ò ní mọ́ ò nínú mímọ́ àti àyà funfun láti ṣiṣẹ́ fúnran kò kàn pa má wá bẹ́ẹ̀. àìmọye èèyàn tó sì wà ní street tó wà ní kinní tó ti ẹ̀gbọ́n kankan nípa ọ̀rọ̀ DRY ọ̀gbọ́n kankan nípa ọ̀rọ̀ Democratic Republic of Yorùbá gbogbo wọn ló dẹ̀ máa jàǹfààní ẹ̀ èyí tó máa fi jalè tó máa fi bà kárí ààrẹ ẹ jẹ́ ògbẹ́dọ̀ kí ló wá ṣe ń bẹ̀. ṣé ìgbésí ayé tó ti wà tẹ́lẹ̀ rí ó lọ mú ṣe òṣì ni àbó lo ìgbò ògbò àbó lọ ọ̀bàrìbá ò bá rí owó ò bá rí ọmọ. La ilaha illallah Muhammadu Rasulullah àwọn alálẹ̀ kárí o ìdí èyí
gbogbo ìwọ tó wá ń ṣe ọ̀tá lódì sí ìran Yorùbá. Tẹ́ bá ṣe ń pèpè tá ń palẹ̀ mọ́ 1 million 1 million ẹja jọjọ ṣe ẹja pé ààrẹ Gani Adams ẹja pé ọmọ kọrẹ ẹja pé àwọn Yorùbá hunter ẹja pé àwọn Àgbẹ̀kọ̀yà ẹja pé lè tó yẹ pé gbogbo ohun tó ń ṣe ọ̀tá ló ń ṣe pẹ̀lú ẹ̀ pé kó má níyọrí. Oní gúrùpù ẹ a pè ẹ́ pé kó wá bẹ̀. Oníwọ̀ ló fẹ́ dá nǹkan ṣe títí ẹ nìkan. Kàkà kí gbogbo akájọ lò làákà ẹ wo ọ̀rọ̀ tó òyìnbó ń sọ lórí treaty tí wọ́n sign. Ilẹ̀ Yorùbá ti ń jẹ́ ilẹ̀ Yorùbá ńgbà tí Dúpẹ́ Onítìrí dé tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gbogbo wa atẹ́tí à ń gbọ́ pé gbogbo àṣírí tá a mọ̀ ṣé báwo làwọn òyìnbó ń sọ yìí. Bó bá ṣe lè ṣe rìsáàṣì tó òun ló ṣe máa mọ nǹkan tó. Bó bá ṣe lè wọnú library tó ló ṣe máa rí nǹkan tó. As a lecturer, irú Professor Ṣọláńsìn Akáì ló ti ń ṣiṣẹ́ nìbàdàn tẹ́lẹ̀ rí. Gbogbo ohun tó bá fẹ́ mọ̀ ńbẹ̀ ló lè mọ̀. Ìdí èyí nítorí pé wá ka ìwé kan ìyẹn ló wá mú ẹ tó bá fi sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run ilẹ̀ Yorùbá lójú owó wa ìwọ̀nba owó tá a tún ní owó tá a fẹ́ fi gbogbo owó logistic lẹ kó jẹ. Ẹ̀dẹ̀ sì tún di wá lọ́wọ́ mú. Ṣé kò sí bíbí ire fẹ́yìn gbogbo wèrè tẹ́ pera yín ní lídà yín àgbààgbà yìí ni? Ṣé bíbí ire kankan ò sí lára yín? Ẹ lójútì. Àwọn kan wọ́n lọ jìyà lódidi ọdún 2. Láwọn kan lọ jìyà lódidi ọdún 2. At least wọ́n ṣe wá yẹn. Wọ́n ṣe wá. Àwọn bẹ́ẹ̀ bí 26 yẹn tàbí 17 lẹ́pẹ̀ wọn. Àbí mélòó lẹ́pẹ̀ wọn? Bí 26 or 17. Tán bá sì fún kọ̀ọ̀kan ní 5 million naira. Kò tí ì pọ̀ jù nínú owó tó wà ńlẹ̀. Àwọn kan wá ń jògúfe, àwọn kan ń gbádùn, àwọn kan ń ṣe, àwọn kan agbóbìnrin wọn kàn ń lọ ṣe operation fúnra wọn ń ṣẹ́yún wọn ń ṣe wọ́n mọ̀, àwọn kan náà lọ wòdì. Bó dẹ̀ jẹ́ àwọn kan náà ń gbé kíní bàbá pọ́ngi láwọn sẹ́nu tó ń bá wọn gbé speaker microphone sẹ́nu táwọn ọmọ kéékèèké ń bá wọn mú. Ilé ayé ẹ máa bàjẹ́ ni. Ayé á bàjẹ́ pátápátá. Àwọn Esu Lalu òtìrí òkò ló máa bá ẹ jà. Nítorí ìgbà tá a nídìí owó wa most àkókò yẹn la wà yìí. Ìgbà tá a nídìí owó wa most àkókò yẹn la wà yìí. Ìgbà tá a nídìí owó wa láti fi tẹ bánà, láti fi tẹ kíni, láti fi tẹ gbogbo èmi ni àwọn handbill, láti lè fi move ṣàwọn kankan. Òun lẹ́yìn lẹ́dí gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ mú nítorí self-center. Nítorí kíni? Nítorí self-center ti tara yín. À ń pèpè fún 1 million. Kì í ṣe easy tax. Kì í ṣe ọ̀rọ̀ eré. Káwa máa dààmú lórí nǹkan. A dẹ̀ lówó ń bì kan ẹ̀yìn kan jí owó yẹn kó. Ṣé kò fẹ́ pa yín kankan ṣá? Ṣé kò fẹ́ pa yín? Ẹ lọ ṣe nọ́mà o. Orúkọ rere ó sàn ju òun wúrà òun fàdákà lọ o. Orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà lọ. Kí ni mo sọ yìí? Orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà lọ. Tó bá lọ lérò yìí kí ẹ ṣèbí tó bá ní kíní kan wà á nílò òótọ́ ló ti náwó a máa da fún wọn ní 10 ẹni 100 naira $100 lóṣooṣù tàbí 100 pounds lóṣooṣù. Ikú máa pa ẹ́ ni. Ikú apẹ́ wà á dẹni játijàti wà á wọnú náà. Tó bá wọnú náà àábí Ọlọ́run kọ́lọ́run kó fẹ̀mí ẹ̀ sínú igi. Wà á kọ́ dúró bẹ́ẹ̀ bí 50 years níwájú ibi tá a máa tún lọ fi ẹ́ sí gan. Ibi tó jẹ́ pé ẹbọ ńláńlá náà máa gbé tiẹ̀ lé inú òórùn ló máa wà. Wà á wà orí dúró wà kọ́ wà bẹ́ẹ̀ bí 50 years lórí ẹ̀. Àwọn yà wá gbé sọ. Àwọn wá gbé kí náà ti ń pè é? Àwọn wá gbé sọ
wọ́n wá gé ẹ lápá, wọ́n gé gbogbo apá ẹ láti kékeré náà tí wọ́n máa gé ẹ lápá, wàá máa jẹ̀rora lórí nínú igi tó wà. tó bá dàgbọ́n tó á gbé sọ̀, wọ́n wá gbé lọ bẹ́ẹ̀ níbi tó fẹ̀mí ẹ̀ sí, wọ́n wá gé ẹ nígekúge, wọ́n wá gé ẹ kúlukùlu, wàá kó bẹ́ẹ̀ àtúmẹ̀mí ẹ̀ kó bẹ́ẹ̀, wọ́n lọ fẹ̀mí ẹ̀ sára kìnnì, wọ́n fẹ̀mí ẹ̀ sára adìẹ, wàá ṣàlẹ̀ jẹ lẹ́yìn tó bá kó bẹ́ẹ̀ tán tó bá pa ẹ́, àtúmẹ̀mí ẹ̀ kó bẹ́ẹ̀, á lọ fi sínú ẹja, wàá wà nínú odò, wàá máa lọ wẹ̀, wàá wẹ̀ nínú òtútù. tó bá tún dọjọ́ kan, Ọlọ́run á tún rán àwọn ẹ̀yà kan jáde, wọ́n lọ ju okùn, wọ́n lọ ju kíní sínú omi, kíná ti ń pè ìwọ̀, wọ́n lọ ju sínú omi, á gbé ẹ jàǹtò báyìí ló máa gbé ẹ tàbí kò lu àwọn, wọ́n gbé ẹ jáde, wọ́n tún wà á tún kú àwọn mọ̀ngúdú á tún fi ẹ jẹ. wọ́n ní erin kú mọ̀ngúdú fi jẹ, ẹ̀fọ̀n kú mọ̀ngúdú fi jẹ, wọ́n tún fi ẹ jẹ, wọ́n tún mẹ̀mí ẹ kó ń bẹ̀, wọ́n náà máa tún fẹ̀mí ẹ ṣe, wọ́n lọ fẹ̀mí ẹ sínú òdin, inú òdin wàá jẹ̀yàgbẹ́ títí nínú òórùn, wàá máa rántí pé o ti wáyé léèyàn rí, pé o da irun ẹ, pé o lérò pé o ń lọ ibì kan, pé o ní jìyà. ọjọ́ tó bá kù ọ̀sẹ̀ kan kó tó kú, wàá wọ inú ìrora tó rírú ẹ̀ rí. ìyẹn kọ́ ni sample ẹ̀. ìwọ má fọwọ́ ọmọ Yorùbá tó gbà tó kó jẹ, lóbìnrin lọ́kùnrin yẹn, ẹ̀yin olè, ẹ bá mi kígbe olè, ẹ̀yin olè, àjíbò olè, ẹ ń fowó kó pàǹtí jọ, ṣé ó lò ṣì ní ẹ ṣe jẹ́ gbogbo ẹ̀yin àgbààgbà tó ń pè lákọ̀wé yẹ̀wò, ẹ ṣe ya wèrè gan pàápàá, ṣé ẹ ya wèrè ẹ nílàákàyè, àṣọpọlọ yín dorí kodò. nítorí pé ẹ ti ń ṣe lánàá, ẹ ń ṣe àṣegún, ìyẹn lè ṣe ló jẹ́ ẹ̀rí òòró lè jà, ẹ̀rí nǹkan kan ṣe, owó ọmọ Yorùbá lẹ wá ń pín. àwa nídìí owó láti fi ṣe rally, a nídìí owó fún logistic, a nídìí owó láti fi tẹ bánà, a nídìí owó láti fi tẹ oríṣiríṣi nǹkan fún movement pé a fẹ́ lọ pàdé Adélé. láti lọ fi pàdé Adélé, ìwọ ni ìwọ kówó náà, ó wá tún lọ agídí orí, ṣáà ṣe pé fún ìyá ẹ̀ ṣá, bó o ṣe dàgbà tó wọn ní gọ̀ǹgọ̀ tú ẹ̀ ìdìdà rẹ̀, bó o ti gbọ́n tó bẹ́ẹ̀ náà ló gọ̀ tó, àṣàgọ̀ ni yín, àtobìnrin yín àtọkùnrin yín, àṣẹ dìdìrìn ni yín, dìdìrìn tó ń lù rán, tó ń lo didi orílẹ̀-èdè ní jìbìtì. wọ́n bá ti bí ìyá yín ire, ẹ̀yin má kówó ọmọ Yorùbá lẹ̀, kálálẹ̀ wá ṣe yín ṣíkàṣíkà, kí ìgbésí ayé yín kó bàjẹ́, kí gbogbo dignity tẹ ní kó bàjẹ́. àwa mídíà yìí a máa ya yín láṣọ, ayé láṣọ ò ní tó nǹkan kan, wàá fúnra ẹ ló máa lọ pokùnso. wọ́n máa bí ẹ, tó jẹ́ ìjọ tí bàbá ẹ àti ìyá ẹ tó bá bí ẹ, ìjọ tán bí ẹ tán náà bá ẹ mọ̀ pọ́n máa ń fi kinní kan báyìí, bí wọ́n máa ń lọ di ẹrù gbogbo ẹ̀ tán máa fi ń tẹ̀ wọ́n ní dodo, wọ́n yàn fi tẹ̀ ẹ́ ní dodo ńjọ́ yẹn lọ́hùn, ló fi ẹ mú ẹ tó fẹ́ fi dọ̀dájú fúnran Yorùbá. wàá mọ̀ pé alálẹ̀ ló máa pa ẹ́, alálẹ̀ apẹ́, wàá wú níkù bẹ́ntú bí ẹran òbúkọ tó lọ mú omi gàrí, omi pákí tó lọ mú yó tí kò ẹ̀ wá wú, bọ́lọ́run ṣe máa wú ẹ níkù nìyẹn, wàá jẹ́ sọ́nàbà bíi ìṣìníyà nínú ayé kó tó lọ. torí mo tó bá fi lè gbèrò pé ká fẹ́ gba ìran sílẹ̀, ká fẹ́ gba millions of people, ilẹ̀ tó ní oyin tó ní wàrà, ká wá fi ń ṣaṣáájú tàbí ká gbọ́kàn léyìn, ká wá disappoint gbogbo ọmọ Yorùbá. ẹ máa wo gbogbo nǹkan, ẹ wo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, kò sí ohun tó ń jẹ́ Nàìjíríà tẹ́lẹ̀ rí, country ni wá, tá a dẹ̀ ní gbogbo nǹkan wa, structure wa wà, gbogbo ẹ̀ wà. àwọn tó dẹ̀ pàápàá àwọn fi gé ní, àwọn fi tún lu titi wọn ṣe. ẹ wá wo London,
20 years ago or 25 years ago. Come to London. Ṣé London gbà yẹn ló tún wà nísìn? Ẹ wá wo àwọn ilé tuntun ní gbogbo àdúgbò, gbogbo páàkì wọn. Tán fi ṣe ilé ìgbádùn mọ́kọ̀ọ̀kan tẹ́lẹ̀, wọ́n ti mú gbogbo páàkì. Ọ̀pọ̀ páàkì wọn náà ti fi kọ́ ilé lọ. Tán fi beautify ìlú wọn. Ìwọ̀n bá ká ìlú wa tó yẹ pé àwa ló yẹ ká wà. Àwa ni àyànfẹ́ Olódùmarè tó jẹ́ DNA test ìran òtún fẹ́ gbogbo ọmọ Yorùbá. Gbogbo DNA test wa on no DNA test lani, on no DNA test. Ìran wa kì í wá lọ bì kan, wọ́n máa wá ìran kan, wọ́n máa trace ẹ̀ wá sínú ìran wa ni. Ayé jọ́sìn náà sọ pé Mẹ́kà làwọn ọmọ Yorùbá ti wá. Nígbà tí DNA rẹ̀ sọ pé on no go DNA test lẹ́ni. Ìdáhùn àwọn ẹlẹ́sìn méjì. Gbogbo Olúwọlé òye nǹkan, wọ́n gba Bàdágìrì, wọ́n ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n dé ìlú Ọ̀tà. Òyìnbó gbọ́ Olúwọlé òye nǹkan, wọ́n gba Nàìjíríà, wọ́n gba Bàdágìrì, wọ́n ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, wọ́n dé ìlú Ọ̀tà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n dé èrò ìlú Ẹ̀gbá, wọ́n gbàdú Ẹ̀gbá lọ dé Abẹ́òkúta. Àwọn kó Christian wá, Bàdágìrì náà kọ́ dé sí. Àwọn Pọtugí ló kọ́ wá. Àwọn òyìnbó Jámánì náà tẹ̀lé. Lẹ́yìn ẹni Britain dé lẹ́yìn. Àwọn ti bí àwọn ẹni àwọn Caliphate. Àwọn tó gbanú Mali wọlé, tán gba Gáwó wọlé sí ilẹ̀ Yorùbá ń bí. Àwọn ti Sókótó náà gbéra lọ́hùn. Ẹ wo ogun Kírìjì tí wọ́n ń sọ nínú kínní. Ogun tó fi odidi ọdún 12 òun náà ní the longest war. Láàárín àwọn bàbá wa síra wa dẹ̀ náà ń bára wọn jà. Ìdí èyí, nǹkan yẹn wá lọ bẹ́ẹ̀. Káwá ní a fẹ́ gba ìran yẹn kó. A fẹ́ gba ìran yẹn kó ní sẹ́ńtà Àbújá. Ká wá dúró sí ilẹ̀ wa. Kí nǹkan wá. Kí country wa máa jẹ́ DRY, Democratic Republic of the Yorùbá. Kẹ́yìn wa takú. Bí wọn náà ṣe ń di ọ̀tẹ̀ ń bí, ìwọ náà ń di ọ̀tẹ̀ lọ́hùn. Àwọn kan wà ọ̀n fàjọṣepọ̀. Bí ìyá Dúpẹ́ Onítìrí ò ṣe fàjọṣepọ̀ tó ń túlé ká. Wọ́n tún wá fowó ṣọ́ ẹ̀yìn kan náà. Ẹ tún dolè, ẹ bá mi kígbe olè, Àjíbò olè. Dúpẹ́ yẹn tiẹ̀, ó jẹ́ dagboru, túlé ká, lídà tí ò lè tó lé. A máa kó sí nǹkan wá gbà mí bí ìyàwó Alábáṣọ́lébọ̀ Bólẹ́wẹ̀ gbà mí. Lọ́rádé my friend Bólẹ́wẹ̀ gbà mí. Ibo ni ìyá Bọ́sẹ̀dé tó sì wà? Ìyàwó Chris Cave asòtítọ́ bí ibo ni kún ibi wà lé ní ṣó ṣé yẹ pé màmá ti sẹ́ńpẹ́ síbì kan àti ẹ̀rí Levinati àmì in the corner. Ibo lẹ́wà. Kẹ́ wá lọ lẹ̀ síbì kan kẹ́ máa jí owó. Ilẹ̀ tó ní owó tó ní ọlá. Kéde pé Onítìrí náà fòde kó bẹ̀rẹ̀ kó di bákà ó dà Àlàní tátàlọ̀ Ìbàdàn ó dé pọ̀ àkà ó dé eégún Mọ̀gájí Àyìnlá Alhaji Costly ó di bàbá ń gà ní àgbà Dúpẹ́ Onítìrí ó wá di Rìgálí Mùkáíbà ó wá di Sàkálà Ẹgbàdé ibi tó tẹ̀ tó máa bá dé ó wá di bàbá wo sí ní èjì rẹ̀. Bóbìnrin dára bí ìgbín ìwà là ń sọ ìwà gẹ́jì kò sí onísàkárà kan lẹ́yìn Òsénì èjì rẹ̀ àbí lẹ́yìn bàbá wa kí láti wí lẹ́yìn bàbá wa Yusuf Ọlátúnjí wọ́n tó bá tó pè rẹ̀ lónísàkárà tó ju Òsénì èjì rẹ̀ lọ àbí a lè máa fa àwọn bàbá àwọn Sàkálà Ẹgbàdé tàbí Rìgálí Mùkáíbà a lè máa fa àwọn yẹn ṣùgbọ́n lónísàkárà
lábá ti mú bàbá wa Yusuf Ọlátúnjí olórí alápàrà pátápátá fún gbogbo the whole world. lábá ti mú ìyáwá di ìyá tuẹ̀tuẹ̀ ó máa lo 6 hours lórí ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ náà ló kó agídí borí bí fáànù yìnbọn. Ó lọ ṣàánú wa ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ní kẹ́kẹ́ ẹja túnra wa mú o. Gbogbo ìwọ tí wọ́n rán kó máa lọ rìkọ́ọ̀dù fáwọn olè, ìwọ tí wọ́n rán tó yẹ pé máa lọ ṣe rìkọ́dìn tó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ náà fi ẹ́ dà, wọ́n máa fi ẹ́ pa á ni. Lọ́bìnrin àwọn tó ṣerú ẹ̀ lánàá, ìwọ ló máa forí kó gbogbo ẹ̀. Àwọn alálẹ̀ Èṣù Láàlú ó máa fìyà jẹ yín. Ṣé pé gbogbo tó ń ṣe lọ́dọ̀ ọmọ kọrẹ́ tó ń ṣe ń bibẹ̀ lórí pé bá a ṣe lè rí ìran wa ṣe yìí, òun lẹ́ ń torí ẹ̀jà. Èṣù Láàlú máa padà béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin aṣiwèrè, ẹ̀yin olè ọ̀dàlẹ̀, ẹ̀yin alára gọ́gọ́ ẹ̀yin alára gọ́gọ́, ẹ̀yin ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Láàlú òtiri òkú ó máa fìyà jẹ gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ òmìnira, ẹ̀yin olè. Ẹ wálé ayé dignity yẹn ní dignity, ẹ ní chieftaincy, reputation yín òun lẹ ń balé ayé yín jẹ́. Àkọ́ yín idà tó ń banú àkọ̀jẹ́ tí ò mọ̀ pé ibi tóun máa bí idà tó ń banú àkọ̀jẹ́ tí ò mọ̀ pé ibi tóun máa sùn sílé òun bàjẹ́. Ṣé ilé ayé tẹ wá tẹ́lẹ̀ wálé ayé òfò, ẹ̀yin apòfò máa mọ̀. Ẹ wálé ayé wá dààmú lásán, wọ́n ń kó pàǹtí jọ. Ó jẹ́ ń ṣàlàyé fún ẹ, ń ṣàlàyé nǹkan kan fún ẹ. Gbogbo alamọ bàbá ojú gbélẹ̀. Ẹ̀yin sì ojú gbélẹ̀. Kí ni mo sọ yìí? Ojú gbélẹ̀. Àwọn fans àwọn Yusuf Ọlátúnjí nìyẹn. Àwọn Àyìnlá Ọmọwúrà láyé wọn kì wọ́n bàbá ojú gbélẹ̀ tó ń gbé ní Adéalù bus stop. The first house tán kọ́kọ́, ilé pẹ̀tẹ́sì wà ní kí náà ti ń porúkọ street yìí o, Ògúnjẹ́bẹ̀ street ní Adéalù bus stop. Ilé yẹn yẹ́yìn kọ́, ó wà lẹ́yìn lọ́hùn. Ilé Alhaji Posin Pópó Ọláọ̀fẹ́, ìyẹn wà ní títì ń bí. Ká ní wọ́n jọ yẹ́yìn kọ́ra wọn ni. Abójúgbélẹ̀ yẹn ti kú. Àti ṣaláìsí èní náà ń ṣe bẹ́ríà, final burial. Ó bímọ 12. Ó dẹ̀ kọ́lé 127. Ikú ti pa bàbá Ojúgbélẹ̀. Bàbá Ojúgbélẹ̀ ti lọ. Gbogbo èmi ní ilé 20, ilé 30 tí gbogbo yín tí bàbá yẹn kọ́, ó kọ́lé sí Santos Avenue láfter orí bíríìjì Dọ̀pẹ̀mú yẹn. Ti pa bí kò ṣe máa pa ẹ̀yin wèrè olè yìí. Gbogbo pàǹtí tẹ́ ń kó dání, pangolo tẹ́ ń kó dání, kẹrù bí kò ṣe máa pa yín nìyẹn. Ẹ̀yin ọ̀dàlẹ̀. Gbogbo ohun tẹ́ wá tẹ́ òṣì tẹ́ wá ilé ayé wá ṣe lóbìnrin lọ́kùnrin yín tó jẹ́ ìrànlẹ́ ń lù ń jìbìtì, bí kò ṣe máa pa yín. Ikú ló máa yọwọ́ gbogbo yín láwo. Ìyàwó tẹ́ fi á fi ilẹ̀ àṣà lọ, kò ní lè wọnú yàrá mọ́. Oga àwọn ọmọ yẹn ẹ̀rù jẹ̀jà adé. Ẹ bá pẹ́ jù ta sánsán máa bọ̀ àdúgbò. Eṣin ọdẹ kàbìtì. Nígbà tó oorun bá dé, kò sí gbogbo iye perfume tẹ́ ẹ lè lò. Oorun máa dé ni. Kí ni wèrè tó gbé dání tó ronú? Bó bá tiẹ̀ rí nǹkan kan ṣe, ìwọ ló máa dalé ayé láàmú. Ẹ̀yin sìn. Ojúgbélẹ̀ Alhaji bàbá ti kú. Èní náà ń ṣe final burial ní Àwárù Islamic Àwárù kí náà ti ń pè Ahmadiyya College. Ibẹ̀ náà ti ṣe patí yẹn lénìí. Ahmadiyya College lọ́tà. Ojúgbélẹ̀ bó ti ń ṣe àgbẹ̀ fáǹsì àwọn ọ̀jìlẹ̀ àwọn bàbá Yusuf Ọlátúnjí ni. Àyìnlá Ọmọwúrà gbogbo wọn lókè. Ó kọ́lé 129, ó dẹ̀ bímọ
mélòó ó bímọ 12. ẹ̀yin sìn Babójúgbélé ti lọ. Ọlọ́run ló mọ iye ọdún táwọn yẹn ti lọ Mẹ́kà. ẹ̀yin sìn àwọn asálú nìyẹn. àwọn ẹbí kábíyèsí onílògbò, fámílì àwọn kábíyèsí onílògbò ni. Bàbá ti lọ, ìwọ jókòó, kẹ́rù bà yín, ibo ni bàbá Awólọ́wọ̀ tó tiẹ̀ jẹ́ pé gbogbo dáadáa ayé Awólọ́wọ̀ yìí máa ti da, bàbá Ọbáfẹ́mi ayé Awólọ́wọ̀ yìí máa ti da, àwọn ọmọ tálákà ń sòyìnbó, àwọn ọmọ mẹ́ẹ̀kúnnù ń sòyìnbó, ayé Ọbáfẹ́mi máa ayé ti ẹ̀ wò ibi tó máa dá sí olè ìran ló wájà, ayé ẹ ti bàjẹ́. Aláyé díkọ̀ǹga olè ẹ̀yin gbọ́gbọ́ olè ajíbò olè, ẹ bá mi kí gbé olè ẹ bá mi kí gbé olè ajíbò olè. ẹ̀yin ẹ má tún lé ayé yín ṣe, kẹ́ ẹ jẹ́ káyé kó fẹnu, wọ́n ní ọmọ aráyé ẹ fẹnu rere tún mi ṣe. wọ́n ní aráyé ẹ fẹnu rere tún mi ṣe. ẹnu ládì ẹ fi ń tẹ̀yìn ẹ̀ ṣe, ọmọ aráyé ẹ fẹnu rere tún mi ṣe. wọ́n ní ọmọ aráyé ẹ fẹnu rere béèrè mi, àbéèrè lóníkẹ́ ẹ béèrè mi. ọmọ aráyé ẹ fẹnu rere béèrè mi, ìwọ jẹ́ kọ́ ọmọ aráyé fẹnu kóró kàn ẹ́, kí ègún orí ẹ, ègún wèrè olè tó wájà ràn, kí ègún yẹn já gbogbo àwọn ọmọ ẹ àtàwọn ọmọ ẹ. ẹ ti kó jọgbọ̀n, ẹ ti dáràn, ẹ̀yin má kó wa jáde. ẹ ti dáràn, ẹ̀yin aláìlójútì. A ní ìdí owó yẹn fún gbogbo lot of things ní ṣíṣe. ẹ̀yin tẹ́ ẹ kówó òmìnira jẹ, ẹ mọra yín. ẹ̀yin tẹ́ ẹ ń kọ owó òmìnira, ẹ mọra yín o. àwa ò ní dárúkọ yín bí yìí o, kò dẹ̀ tí ì tó àkókò. ṣùgbọ́n tẹ́ bá ní àlè bà yín lórúkọ jẹ́, wàláhì à bà yín lórúkọ jẹ́, ayé agbọ̀rùn àmọ̀. à bà yín ní orúkọ jẹ́, ayé agbọ́ ọ̀run àmọ̀. ẹ̀yin ẹ try wa wò. ẹ try ìran Yorùbá wò. ẹ ti ń ṣe ọjọ́ ti pẹ́, àṣemọyín leléyìí. ẹ̀yin olè ajíbolè. ṣọ́ọ́rí gbogbo wa tí a ń pariwo pé tí ọmọkùnrin tó ń gbìyànjú láàárín oṣù kan sóṣù méjì, oríṣiríṣi nǹkan lọ ní arákùnrin ti ṣe pẹ̀lú gbogbo àwọn tíìmù. wọ́n ń pè ẹ́ nínú ilé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé tẹ́ ẹ ti ṣiṣẹ́ tán bá pè yín pé kẹ́ ẹ wá sáàfù ran, tẹ́ ẹ bá ń garùn níta tàbí ẹ ń wò pé nǹkan kan, tàbí wọ́n rí pé ẹ̀yin gúrùpù kan wọ́n pè yín pé ẹ jẹ́ á jọ darapọ̀, ó wá ń sọ kẹ́ ẹ a lè fi gúrùpù wálé, a ní ẹ fi gúrùpù yín lẹ̀ wá ṣiṣẹ́ fún ìran Yorùbá la wí, ẹ di gúrùpù yín mú. kò sẹ́nìkan tó ní kẹ́ ẹ fi gúrùpù yín sílẹ̀, kò dẹ̀ sẹ́nìkan tó ní kẹ́ ẹ fẹ́ gbẹ́ tẹ́ ń ṣe sílẹ̀, ẹ wá ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá lásán. èmi ni kinní kan gúrùpù kan, ẹnìkan ò ní ẹ fi gúrùpù yín sílẹ̀, kò ní ká ẹ fi association yín tẹ́ ń ṣe sílẹ̀. association yín abẹ́ DRY ló wà, abẹ́ Democratic Republic of Yorùbá as indigenous Yorùbá people. ẹ wá ṣiṣẹ́ fún DRY láwí. ilẹ̀ wa la ní ẹ wá ṣiṣẹ́ fún, kò sẹ́nìkan tó ní problem pẹ̀lú yín, pẹ̀lú gbogbo gúrùpù tẹ́ ní. ṣùgbọ́n kẹ́ ẹ wá ní God, kẹ́ ẹ ní God, kẹ́ ẹ ní ṣé nǹkan ò ṣọ̀pọ̀ yín ṣá? ẹ máa gbójú gan o. kẹ́ ẹ wá ní God, ká ṣiṣẹ́ débi tá a dé, ká ti lọ install president fún DRY, Democratic Republic of the Yorùbá. kẹ́ ẹ wá ní ká fi ìyẹn sílẹ̀, kán wá fi káwọn tó ń ṣe DRY kán fi sílẹ̀, kán ájọ yín. ṣé ẹ tó fẹ́ ṣe declaration míì ni? ẹ fẹ́ gbéjọba míì wọlé ni? èyí tá a ti ṣe yìí ni kí gbogbo ọmọ Yorùbá ní kẹ́ ẹ jẹ́ ká force wọlé. Nàìjíríà kò sí ohun tó ń jẹ́ Nàìjíríà kí amalgamation 1914 kó tó dé. treaty tán dẹ̀ sáyẹn
wọ́n ti dorí ẹ̀ kodò láti 2014 ló ti deal. Àwọn ọmọ Yorùbá là fìmọ̀ ṣọ̀kan ṣọ́nsà sí wa ni àwọn kan dẹ̀ ń jáwọ́ orí ilẹ̀ wọn wọ́n ń pa wọ́n ń ṣe gbọ́n ń ṣàwo. Àwa tún jàjà ṣèyẹn ní ọdún méjì sẹ́yìn ńsìn àwa ní kí gbogbo akáparapọ̀ kájọ ṣe ẹ wá ní ẹ̀yìn tẹ́ ẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ ayé àfòmọ́ ẹ̀yìn àfòmọ́ akàn tó lóun ó ṣe akàn yín tẹ́ náà fẹ́ ṣe Democratic Republic of Yorùbá ẹ̀ lórí ẹ̀ ní kí ni kò sórí ẹ̀yìn àfòmọ́ òbí ẹ bá fẹ́ di bàṣẹ̀jẹ́ èyí tó wà nílẹ̀ yìí ní kẹ́ tí gbogbo wọ́ọ̀dù ti mọ̀ ta ló mọ̀ wọ́n kíní kan kókó kan tó o bá ní o kú bóyá ò sí láyé o ti kú ńgbà yẹn àbò wà lójú oorun o fẹ́ sọ pé o gbọ́ pé wọ́n lọ gbé Democratic Republic of Yorùbá wọlé ní 2 years ago tí Nigerian government lo agbára lórí wọn tí Nigerian government ṣe kíni tó lo agbára lórí wọn ṣé bọ́n ṣe ní kan ṣe ní ward náà ṣe yẹn abayọwọ alátíká ìyá alátíká àmọ́ alátíká yóò bá jẹ́ ìyá alátíká tí ò lójútì tí mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ń dì wá lọ́wọ́ mú fún APC ni kí ló ń dì wá lọ́wọ́ mú fún nígbà tó mọ̀ pé ò ní nǹkan kan ṣe pẹ̀lú wa kí ló wá fún bí wàá dẹ̀ ti sọ fún wa ò ní wọ ọ̀dọ̀ bàbá Akíntóyè kó dá bàbá Akíntóyè ó dà wọ́n nù lọ́hùn ó dà wọ́n rúdù gbùdùgbù ó tún wà àárín DRY tó jẹ́ wọ́n fúnra rẹ̀ lájọ kójọ́ tá a dẹ̀ ṣiṣẹ́ débi tó yẹ ó tún tọ́ bọ̀ wá láàrin ó tún fẹ́ pín sí méjì ìyá látíká ìyá gíga group of company ITT ìdá ẹ jọ ẹni tó bá ní first message Honorable Olúṣọlá ò bá Black Lion ṣe mọ́ ó ti wé ó ti yán kọ̀ọ̀kan ẹ yé ṣépè fún ẹ yé ka kọ́dàlẹ̀ mọ́ kì í ṣọ̀dàlẹ̀ Honorable Olúṣọlá kì í ṣe ọ̀dàlẹ̀ ó ti sọ̀rọ̀ lọ́dọ̀ Ìjìnlẹ̀ lánàá voice message ẹ send sí mi ń bí máa play ń bí Ìjìnlẹ̀ ó káre mo gbọ́hùn ẹ lánàá Adédèjì ló sáré pè mí ó ní à Mr. Wálé wá lọ gbúrò Ìjìnlẹ̀ o Ìjìnlẹ̀ ti ń kọ bí eégún o ó ní ó ti ń dún bí eégún lára ó ní Ìjìnlẹ̀ ti ń fọhùn bí àgùntàn gbalẹ̀ ó ní Ìjìnlẹ̀ ti ń kọ bí àkùkọ ọ̀dájí ẹyẹ àkókò ni kó lọ gbórin wá àwòkọ ló nínà sí àgbogbo olórin ó ní Ìjìnlẹ̀ ti ono ti ha ó ti bombard àwọn wèrè àwọn olè abatẹnijẹ́ tó fẹ́ kó àwa mídíà tó fẹ́ kó àwa Democratic Republic of Yorùbá tó fẹ́ kó wa sí sọnù àwọn abòṣìlẹsẹ̀ àṣọlòṣì ni wọ́n olòṣì ni wọ́n ngàn o àṣọlòṣì kì í ṣe kékeré aṣọ lọ́rùn èèyàn kẹrí lérà bàtà gbogbo àwọn tẹ́ ẹ rí tó ń kọ́lé yẹn ẹ rí wọn nínú olóṣèlú olòṣì ni wọ́n olè náà ń jà olè wọn náà ní kan ṣe fara àdúgbò ọ̀njẹ́ owó ẹ̀kọ́ olè ni wọ́n àwọn pẹ̀lú rọ́bìrì kò sí kankan nú wọn tó yàtọ̀ àwọn lọ́ọ̀yà náà pẹ̀lú wọn àwọn lọ́ọ̀yà pẹ̀lú àwọn olè àwọn ọmọ bá wá dọ̀ mọ́ àwọn tó jí fóònù wọ́n máa pè wọ́n lólè wọ́n tì wọ́n mọ́lẹ̀ wọ́n gbé wọn lọ kóòtù àwọn olè gígan olè pẹ́ẹ́nì òun rè fẹ́ẹ́ ní kúlákó bàbá sẹ́bi ti tó àṣírí gbogbo wọn àwọn olè lè rẹ́ nìkan tí ò kàwé kan tó níbẹ̀rù Ọlọ́run tó bẹ̀rù Ògún lákàyé tó bẹ̀rù àwọn rúmọlẹ̀ kó wá lọ jí nǹkan lè bá níbi tó máa lọ jí nǹkan àwọn olè wọ́n mọ́ra wọn àwọn pòfẹ́sọ̀ àwọn dókítọ̀ àwọn lọ́ọ̀yà àwọn accountant àti ìdìbò yẹn tẹ̀ lágbára ẹ bá gbọ́ pé mo fi láàánú ológun ìyá àgbà ẹran dídí ló mọ̀ ọ́n jẹ ológun ìyá àgbà ẹran dídí ló mọ̀ ọ́n jẹ àwọn accountant nìyẹn mi ò tiẹ̀ rí góòdì lẹ́nu ọjọ́ ìbò ló sá lọ mi ò rí góòdì ìbò ló sá lọ ẹ ti mọ̀
ológbò ìyá àwọn àkátàǹtì yẹn ti wọn wọ́n ti gbọ́ gbogbo ẹ̀ lórí irọ́ chartered accountant kíní kan accountant kíní kan auditor kíní kan account general káàbọ̀ kátàrọ̀ kíní kan account general kíní kan òkùnkùn ológbò ìyá àgbà ẹran dídí ló mọ̀ ọ́n jẹ ológbò ìyá àgbà. àwọn olè súùtù lẹ máa rí lọ́rùn wọn àwọn wèrè àwọn náà gbé táì wọn dé táì nínú ooru kò ní sí air condition ọ̀fun táì mọ́rùn àwọn òyìnbó gan tó jẹ́ nínú òtútù ń bí àrí táì lọ́rùn wọn wọ́n máa ń prò nínú ìlú bí ẹ̀ ní rí táì lọ́rùn òyìnbó kó di káṣọ mọ́rùn òyìnbó mélòó ló dé táì nígbà sọ́mà wọ́n ń sọ lẹ́ẹ̀kan wọ́n ti mú ògógó wọ́n ti mú bí àlọ́ bí ẹni máa kú lé nìyí pé wọ́n kàn tiẹ̀ rí oòrùn látàná náà ti bẹ̀rẹ̀ fàájì tí ò dẹ̀ sí atẹ́gùn púpọ̀ wọ́n mú bí àbí ẹni máa kú ni nígbà tó ń ṣiṣẹ́ tíjọba ń sanwó wọn fún wọn dédé kì í ṣèlú ogun lè gbogbo ẹ̀yin tá a gbójú okùn lé tá a lérò pé bóyá àwọn bàbá wa wọ́n rán yín ní ìwé pé kẹ́ ẹ lọ fún western education kẹ́ ẹ lọ láti kẹ́ ẹ wá fi motivate kẹ́ ẹ fi tún lu yín ṣe kẹ́ ẹ kó ọ̀làjú tẹ́ ẹ wá bá labroad àṣọ lè lẹ́ ń jà àṣé ìdẹ̀ra òkun àgbà àṣé ìdẹ̀ra tẹ́ ẹ rí yẹn kò kàn àgbà àṣé káró ó ṣe lé ayé ẹni tó bá wọn lọ́hùn ló ń pọ́n lá fún àṣé pé kì í ṣe pé mo kàwé mi ò lè jalè kọ́ ni àfáà gan olè pásítọ̀ gan olè làdáni gbáládùn lè mọ́mùdé ṣe kinní kan gbogbo wọn àwọn sọfasọfa fọmọ ọlọ́wọ́ kìbárù lè mọ́mùdé gbáládùn pásítọ̀ gbogbo olè wọn ò ní dignity kò sí ìjọmọ olúwàbí lára wọn orúkọ rere ara wọn orúkọ rere jẹ́ orúkọ bànújẹ́ náà jẹ́ kó bànújẹ́ báwọn ọ̀ràn wọn wọ́n bá fi wọ́n ṣọ́ nǹkan kan ó di dandan wọ́n gbọ́dọ̀ snuff rú ẹ̀ ní ológbò ìyá àgbà ẹran dídí ló máa jẹ ẹ̀yin ológbò ìyá àgbà ẹran dídí ayé yín ti bàjẹ́ àwa nídìí owó ń sìn láti lówó wa fún right channel tí ò sẹ́nì kankan tó di lọ́wọ́ mú táwọn èèyàn ń ṣiṣẹ́ lọ bí ilẹ̀ bí ẹni kì í ṣe ti yadú pé onítìrí o màmá tí ò ráyè yẹn gan ìyá yẹn ò ráyè kò ráyè ń ṣiṣẹ́ lọ bí ilẹ̀ bí ẹni ní lórí irọ́ àjọwọ́ gbogbo owó ọmọ Yorùbá náà Wálé Adéwálé máa dá gọjọgọjọ àṣẹ gbogbo owó ọmọ Yorùbá náà gba $4,500 lóṣooṣù náà fowó ọmọ Yorùbá jẹ. àjọ ń kó ọmọ Yorùbá fi ń jẹ ogún fẹ́. mi ò mọ̀ pé ogun ni ayé èmi ò mọ̀ pé ogun ni ilé ayé jẹ́ o gbogbo àmọ́ pé ogun lẹ́yìn èèyàn yóò fẹ́ bá wa jà àbá ti múra sílẹ̀ àbá ti mọ̀ pé ẹ̀yin lídà yóò lé níyẹn. àmọ́ pé ogun láyé jẹ́ o àbá ti múra sílẹ̀ àbá ti lọ gbọ́kọ̀ àti bọ́ àtọ́ta àbá ti lọ dúró dẹ̀yìn wèrè àbá ti lọ dúró dẹ̀yìn ẹ̀yin tẹ́ fẹ́ dènà DRY Democratic Republic of Yorùbá láti jí wa lówó kó àmọ́ pé ogun láyé yìí wọ́n lọ o gbogbo ọmọ Yorùbá bá ti múra sílẹ̀ kàkà kan tí àwa múra yẹn sílẹ̀ Wálé Àlì náà mú lọ́ta ó ń ṣọ̀tá wa ni ṣé Wálé Àlì ó ṣì ń ṣọ̀tá yín sìn ṣé Wálé Àlì ọ̀dàlẹ̀ ṣì ni ṣé mo dalẹ̀ báyìí ṣé mi mo jí yín lọ́wọ́ kú àti kí nìkan tó nǹkan tó ṣe fún yẹn áfòkè ó ló tó nǹkan tó ṣe káwọn lídà tẹ gbójúlé àwọn ológbò yá àgbà kò ní bàjẹ́ Aláàjì Tajudeen Ìrọ̀bì Wálé Adéwálé máa dá gọjọgọjọ Wálé Adéwálé ológbò yá àgbà ẹran dídí ló mọ̀ ọ́n jẹ́ ológbò yá àgbà ẹran.
Alhaji Tajudeen Rọ́díù ọmọ Ẹ̀gbá Mọ́líṣàbí gbòǹgbò àkàlà ológbò yá àgbà ẹran níní ilẹ̀ mọ̀. Ọlọ́run ò ní ṣe yín lólógbò yá àgbà jẹranjẹran, Ọlọ́run ò ní ṣe yín ló lè. Wálé Adéwálé ó ṣiṣẹ́ bí ọ̀pẹ́ rẹ̀ bóyá ń ṣiṣẹ́ ló tún lọ yunifásitì, ẹ̀rù ẹ̀ tiẹ̀ ń bà mí gan pàápàá torí lọ́ọ̀yà tó fẹ́ jẹ́ ń sìn Wálé ọ̀nà fẹ́ di lọ́ọ̀yà kó lè máa lọ láyà láíláí Mohammed. Wọn náà kó lè fi yẹn kó lè fi kọ́ gbogbo àwọn ọmọ Yorùbá pé ó ti lọ kàwé, ó ti kó lè máa fi western education yẹn kó fi kọ́ àwọn èèyàn lẹ́rú. Ọlọ́run mọ̀ nọ́mbà lé yín, Ọlọ́run ló mọ̀ nọ́mbà lé yín o, gbogbo ẹ̀yin ìkà tẹ́ ṣèràn DRY tẹ́ ṣe níkà. Ní èyí àbọ̀rọ̀ tó fọmọlúàbí tó bá dé náà lódìdí wọ́n fà àkókò ìbẹ gbogbo wa, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ti ní setback nínú ìrìn àjò Democratic Republic of Yorùbá, bóyá Black Lion ló lé yín jáde ńbẹ̀ nínú ìwà wọn, nínú àparọ́mọ́ ni, ó dẹ̀ jẹ́ attitude tí Dúpẹ́ Onítìrí tó gbé dání lórí destroyer. Tó máa kàn déédéé confront yín lórí ohun tẹ́ ẹ̀ ṣe láti parọ́ mọ́ yín. Gbogbo yín ṣẹ́rí tá bá ní ẹ yọwọ́ ń bẹ̀, a mọ̀ pé yóò jọ̀pọ̀ yín o, wàláì. A mọ̀ pé gbogbo ẹ̀yin àgbààgbà yẹn lẹ ti ṣiṣẹ́ sílẹ̀ tọ́lọ́run ti gbàdúrà yín. Ṣùgbọ́n ẹ rántí ibi tẹ́ ń lọ. Ẹ má jẹ́ kí ìran wa kó parẹ́. Ikú ò dọjọ́, àìsàn dóṣù. Gbogbo nǹkan tẹ́yin mọ̀ nípa àrán yín, àwọn ọmọ tó wà lẹ́yìn yìí ò mọ̀. History ọ̀pọ̀ yín ni ò mọ́mọ́ ẹ̀dílé bàbá ẹ̀. Ọ̀pọ̀ yín nílé bàbá yín ti wó ní fíléèjì tó ti di ohun àmúgùn fún kíní kan àlàpà ló àwókù àlàpà ló sọ́dọ̀ àmúgùn ewúrẹ́. Orí ilé bàbá olómi ti hu koríko, ẹ̀gàn jẹ ogbó ló jẹ́, tó dẹ̀ jẹ́ gbogbo àdúgbò ẹrin gidi lórí tẹ́lẹ̀ rí tó ti di ẹ̀gàn ogbó. Nígbà tí ò sẹ́yìn kí àwọn nǹkan tó bá wà láàrin ìlú, àwọn ìyá yẹn wọ́n jí láàárọ̀, wọ́n gbá gbogbo olè àdúgbò. Wọ́n gbá gbogbo olè àdúgbò, gbogbo àdúgbò máa mọ́ tagataga ni. Ṣùgbọ́n tí ò bá ti séèyàn ń bẹ̀, tí gbogbo yín tẹ́ fi àwọn léyìn sílẹ̀ lé àwọn bàbá yín, mi ò dẹ̀ bá yín wí ọ̀pọ̀ ló ṣe tán láti kọ́lé yẹn. Àwọn ọlọ́tẹ̀ kan wọ́n ṣe ń dìṣẹ́ DRY yìí náà, wọ́n ṣe ń ṣe nínú fámìlì náà nìyẹn o. Ọmọ kan lè dé kẹ́nìkan ṣiṣẹ́ kóró kó wá fẹ́ kọ́lé wọn ní ṣé ó fẹ́ kọ́, ṣé òun nìkan ni, bó bá ti kọ́lé yẹn sìn ó máa sọ́ di tiẹ̀ nìkan ni. Á dẹ̀ fi nǹkan yẹn, á dẹ̀ fi dí ọ̀nà, ẹni àgbéwé á lọ fi kọ́lé síbòmíì. Àgbàlagbà bọ̀ páànù kan á já lókè tàbí kátẹ́gùn ṣí páànù. Nígbà tí ó bá séèyàn ń bẹ̀, bójú bá ti ń rọ̀ lórí ibẹ̀ yẹn, páànù yẹn máa jẹrà ni. Gbogbo ibi tó torí yẹ̀pẹ̀ á mọ ní. Bómi jò bá ti ń rọ̀ síbẹ̀, gbogbo yẹ̀pẹ̀ á máa ya díẹ̀. Tó bá yá ayọ̀ tán tí gbogbo ẹ̀ tó máa fi di lẹ́lẹ̀. Àìmọye ilé tó ṣá wà tí páànù orí ẹ̀ tó ti jẹ, tí ilé ti wó lulẹ̀, tí wọ́n lè débi òòṣà mọ́, unless tán bá gbé kó ń bẹ̀. Àìmọye ilé míì tó jẹ́ òrìṣà wà ń bẹ̀, tí igi òrìṣà yẹn tí ò rí èèyàn kan lọ fún ní nǹkan kan mọ́. Lẹ́yìn ẹ má fara wí àwọn olè lídà tó ń ṣe kínní. Gbogbo ẹ̀yin àgbààgbà ẹ rántí pé ọ̀pọ̀ yín mọlé bàbá yín, ẹ mọ ìtàn bàbá yín. Ẹ rántí pé àwọn ọmọ tẹ́ ẹ bí ń sìn ọmọ nǹkan kan. Ṣùgbọ́n tí ilẹ̀ wa bá wà nínú curriculum wa, history wa máa padà. History wa máa padà. Gbogbo nǹkan àṣà wa á padà sórí ẹ̀. Kò ní jẹ́ àdàlú bíi ti àdàlú mọ́. Kò ní jẹ́ àdàlú. Ó tọrọ bá délé ẹja sọ, kò ní jẹ́ kìnnì, kò ní jẹ́ àdàlú. Torí pé àṣà Islam làwọn kó wá bá wa láti tọ́n gbogbo nǹkan wa, gbogbo ọ̀rọ̀ wa ká yí padà sáṣà wọn. Yóò bá jẹ́ pé àánú Ọlọ́run tó wà lórí ilẹ̀ Yorùbá nínú ìlú Ìlọrin, wọ́n bá ti yí èdè ìlú Ìlọrin padà sí èdè Haúsá. Ṣùgbọ́n àánú Ọlọ́run ní pé kí Yorùbá pọ̀ jù wọ́n lọ ńbẹ̀. Àánú Ọlọ́run ni.
even níbi tó burú dé a lè jórúkọ wa mọ́ bí ò bá gbọ́ Joseph wàá máa gbọ́ Edward bó o gbọ́ Edward wàá máa gbọ́ Gabriel bó o gbọ́ Gabriel wàá gbọ́ Adam bó o gbọ́ Adam wàá gbọ́ Solomon bó o gbọ́ Solomon wàá gbọ́ kíni wàá gbọ́ Joseph bó o gbọ́ Joseph wàá gbọ́ Abraham. Gbogbo orúkọ yẹn kì í ṣe orúkọ Yorùbá ní traces kan pẹ̀lú wọn nígbà tó ń wá láti kó wa jẹ láti kó wa mọ́ra kábàá lè lérò para wa ni wọ́n náà fi DNA test ilẹ̀ Yorùbá ti sọ fún wa pé àríléètì mọ́ Árábù kò sí traces kankan láàrin àwa pẹ̀lú wọn kò sí connection kankan kò sí kíni kò sí connection kankan tó kàn wá pẹ̀lú wọn. Àwọn tá a lè ní àtàn pẹ̀lú wọn làwọn Ghana ní Ghana àtàwọn Sierra Leone àtàwọn ará Edo láwọn Benin. Àwọn tó ń rí DNA test wá pẹ̀lú wọn nìyẹn láti Ilé-Ifẹ̀. Lẹ́yìn yẹn ẹ máa wá ọ̀nà DNA test ẹ máa wá àwọn èèyàn wá kàn wá ní ní connection kankan pẹ̀lú ilẹ̀ Árábù. Ní connection kankan pẹ̀lú wọn. Ọ̀nà DNA test. Òun ni o. Òun lẹ́yìn ọmọ Yorùbá ní o. Ẹ máa gbàgbé pé ẹ̀yin lórí sun ilẹ̀ wa. Ẹ̀yin lórí sun ilẹ̀ Òtùfẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ni kíni? Ẹ̀yin ni orí sun Òtùfẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà náà ń sìn. Ṣàṣà age of 20 tó darapọ̀ pẹ̀lú wa. Ṣàṣà age of 18 tó darapọ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ bá lọ ka àwọn age of 18 tó wà mẹ́ọ̀ tó nǹkankan. Minority. Kíni kí n ti pè wọ́n? 0% ní àwọn age of 18, 22 tó darapọ̀ pẹ̀lú wa. Gbogbo àwa tá a kó gbogbo DRY kíní kan tá a ń pè fún movement yìí dání. Ó bẹ̀rẹ̀ láti age of 24, 30, 40, 50. Àwa la dìde. Nǹkan ẹyọ kan tá a lè ṣe níbẹ̀ òun ni ká gbá ìran yẹn káwọn ọmọ yẹn kọ́ mọ̀ pé àjàjàgbà ìran yẹn torí pé àwọn olóṣèlú wọ́n di gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́ mú. Wọ́n di wá lọ́wọ́ mú nítorí wọ́n Nàìjíríà. Wọ́n di wá lọ́wọ́ mú ṣé rí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ dẹ̀yìn Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín o. Ẹ yá tètè padà sẹ́yìn DRY yìí kẹ́ ẹ jẹ́ kájọ sọwọ́pọ̀ kájọ lọ gbà. Ẹ já papọ̀ ẹ̀mí ní gúrùpù àwa ń ṣe àwọn ò lè gbé kinní kan sílẹ̀ àwọn ò lè jẹ́ kinní kan àwọn ò lè jẹ́ léyìí àwọn ò lè jẹ́ kinní kan àlè wá báyìí ṣe ẹ já stop ẹ o. Kò sí gbogbo òlú tí ò bá ní àjọṣepọ̀ wọn kì í ní ìlọsíwájú o. Ẹ wo it's just like láìpẹ́ púpọ̀ yìí wọ́n dá EE sílẹ̀ European Economic kinní kan EU nígbà tí Britain tó ya kó lára wọn ó mì wọ́n. Kí ni mo sọ yìí? Ó mì wọ́n. Ìdí ẹjẹ́ àjọ parapọ̀ kí ó wá rí ìwọ ọ̀dàlẹ̀ sáà ní ìwọ tó yẹ pé gbogbo ìgbésí ayé ara ẹ̀ ó máa ṣiṣẹ́ kú ni wàá ṣe òfófó ló ń ṣe ilé ayé ẹ̀ máa rún sọ́wọ́ ọmọ Yorùbá àwọn alálẹ̀ àánú ẹlẹ́gba wàá jẹ pálábá sọ́ọ̀ níyà tó jẹ́ nǹkan tí wọ́n ń ṣe káàkiri nìyẹn ẹnu fófófófó ló ń ṣe ìwọ ló ń lọ rìkọ́ọ̀dù ìwọ náà ń plant káàkiri àwọn leader olè àwọn olè ẹ bá mi kì í gbé olè ẹ bá mi kì í gbé olè ìwọ ló ń rìkọ́ọ̀dù àwọn èèyàn káàkiri ìwọ ni leader kan plant àwọn olè tó jẹ́wọ́ àwọn olè ajẹ́wọ́ àwọn olè ológbò àwọn ajíbo olè tó jẹ́wọ́ ìwọ náà plant pé kó máa lọ rìkọ́ọ̀dù ìwọ náà dẹ̀ gbà wọ́n dẹ̀ pẹ́ sí ó dẹ̀ ń garùn sí ó mọ̀ pé ó máa ṣorí gbé ni. Ó kìlọ̀ fún yín torí pé gbogbo àṣírí yín kò sí ìtí òsí lọ́wọ́ wa àwọn leader olè àtẹnì kíní àtẹnì kejì àtẹnì kẹta àtẹnì kẹrin nígbà tẹ gangan
bẹ́ẹ̀ fi hàn nìkan ọwọ́ wa ló já sí ẹ̀yin olè gbogbo aburú tẹ́ fẹ́ ṣe sọ́mọ kọ̀rẹ́ o tẹ́ ń lọ plan aburú sí Ọlọ́run ti dà á lé yín lórí o ẹ̀yin olè ẹ̀yin ọ̀dàlẹ̀ balẹ̀ kú ọ̀dàlẹ̀ balẹ̀ kú ọ̀dàlẹ̀ balẹ̀ kú bí kú lé ò bá pa ni ó ti dá mi lójú tòde òní ìpààyàn o ẹ̀yin ọ̀dàlẹ̀ ta ni ká gba ẹ̀rọ ká jọ ṣe àṣepọ̀ tí Black Lion di gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ mú tí Dúpẹ́ Onítìrí di gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ mú tó ń lé àtìgbà tó ń lé àwo tó ń parọ́ máwọn èèyàn tẹ́ jẹ́ confrontation kòrókòrò ojú báyìí náà fi ń parọ́ máwọn èèyàn tó ń bá àwọn èèyàn tó ń ba ilé aláyé jẹ́ àti ilé àwọn olè yìí lọ o wọn kàn ń japoró ni o ẹ̀yin èèyàn wá padà wá sínú Democratic Republic of Yorùbá Big Daddy ń bo ló wà àdíẹ̀ tó gbé jáde ń jọ́ sí lórí ọ̀rọ̀ farm òun làwọn ti bíná jí gbéná gbé lọ Burkina Faso according to Big Daddy padà wálé o padà wálé kí náà ti ń pè é èmi ni góòdì wọn náà padà wálé DJ padà wálé kí ni wọ́n sọ yìí God kìíní kan God trust padà wálé kí náà ti ń porúkọ sísá yìí ní Dublin gbogbo yẹn padà wálé ẹ wá ṣiṣẹ́ fún ilẹ̀ yín ọmọ kọ̀rẹ́kọ̀rẹ́ fẹ́ ṣiṣẹ́ fún Democratic Republic of the Yorùbá ní kẹ́ ẹ padà wálé kẹ́ ẹ wá ṣiṣẹ́ fún ẹ má da gboru o ẹ má da inú ilé rú mọ́ o Dr. Patrick 1000 Yorùbá ẹ wá ṣiṣẹ́ fún ilẹ̀ yín ìlú igi kan kì í dágbó ṣe ẹ wá ṣiṣẹ́ fún DRY tá a ti gbé wọlé gbogbo ohun tẹ́ ń lọ wírin gidi tẹ́ ń wírin gidi lábẹ́lẹ̀ yẹn níbi kan yẹn ní ẹ má ṣe oníkálukú yín ẹ wá adé àtẹ nìyẹn wá lò fún Democratic Republic of the Yorùbá Dr. Adéyẹyè gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ wá lò fún DRY Democratic Republic of Yorùbá ẹ má bọ̀ ẹ wálé ẹ padà wálé Dúpẹ́ Onítìrí tí ò fẹ́ káwọn èèyàn wọlé wọ́n ti gbin orí suspension ló wà yé Black Lion tó dẹ̀ ní òun kó gbogbo agbára lé lọ́wọ́ wọ́n ti fà á yọ kó ń bẹ̀ ó dẹ̀ ń gbìyànjú àti dalérú ẹ padà wálé o ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù gbogbo alájọ bẹ̀rẹ̀ Yorùbá nation gbogbo wa pátá ẹ padà wálé ẹ jẹ́ àjọ sowọ́pọ̀ kájọ ṣe ká gbéjọba wọlé adára fẹ́mi àtẹ̀yìn ojú kì í pọ́n ṣe ń yọ bẹ́ẹ̀ ni ojú kì í pọ́nrán ìlà ojú owó ò ní pọ́n mi kò ní pọ́n yín ní wá jíjẹ mímu tì gbogbo ẹni tó bá fi mí rí owó Ọlọ́run Olódùmarè bá mi fi wọ́n rí o gbogbo ẹni tó bá ṣépè fún mi Ọlọ́run bá mi ṣépè fún wọn gbogbo ẹni tó bá yọ́nú sí mi Ọlọ́run Òdùmarè Ọlọ́run Òṣùmàrè bá mi yọ́nú sí gbogbo iṣẹ́ wọn ogun àtẹ̀yìnjà kò ní jà yín kò ní jà mí o ilé àtọ̀nà ìmí ẹ pẹ̀lú yín kò ní bàjẹ́ àríbá ti ṣe a máa rọ́nà gbígbà o ẹni ẹlẹ́ni ayé kan ò ní gbà ṣe èmi àtẹ̀yìn ṣe o ẹ̀gbá ayé kan ò ní gbà rí owó èmi àtẹ̀yìn dànù bàbá ti ń náwó báyìí ọ̀nà á máa là fún wa o ọ̀nà gangan òun talákè o ọ̀nà á là fẹ́mi àtẹ̀yìn ó ń fàkókò ìdágbére fún yín pé oorun ayé la máa sùn nítorí oorun dójú ikú àpèpá lójú oorun àpèpá lójú àlá abáfi lágbára ẹ̀mí àìrí ẹ̀mí àjòjì ayọ́kẹ́lẹ́ wọnú ayé ẹ̀dá balẹ̀ ayé ẹ̀dá jẹ́ ní orúkọ Bàbá àti Tọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kínú Olódùmarè kó jó wọn pa ní orúkọ Bàbá àti Tọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kínú Olódùmarè kó jó gbogbo mọ̀tá wa pa káàánú Ọlọ́run kó fọhùn jáde nínú ayé wa dára o mo ń fa àkókò ìdágbére fẹ́ni kọ̀ọ̀kan wa pé oorun ayọ̀ la máa sùn ẹ pàdé ọmọ ọlọ́fin àgbòdèrè èmi lọ máa rò ó máa regun èmi lọ máa sálú ọ̀tá ọmọ àfọ̀nrín kéré ní yẹ̀dì ọ̀tá á dára fún gbogbo wa o ọmọ káọ̀yọ́ ọmọ fádù ọmọ adágúnjà bí òṣogun rè á dára fẹ́mi àtẹ̀yìn oorun ayọ̀ la máa sùn ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa ẹni tí ò ti subscribe sórí ìkànnì ẹ bá mi subscribe sí kò ná yín ní kankan o
orí subscriber ní kẹ́ ẹ lọ kẹ́ ẹ tẹ̀ tá a bá ti ń ṣe program a lè máa gbé notification bẹ́ẹ̀ wá fún yín. Ẹ torí Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi like program yìí tẹ́ ẹ ń bá mi wò ń bì ẹ máa bá mi share. Ẹ̀yin náà mọ̀ pé omi pọ̀jọ kà lọ àwọn ọ̀tá ló ń flag wa àwọn ọ̀tá ló ń report page ńlá ni ẹ mọ̀ pé studio ńlá ni bí platform ńlá ni ṣùgbọ́n àwọn ọ̀tá ni ò já mi nítorí kíni tó náà fi òótọ́ ọ̀rọ̀ láàrin mi pẹ̀lú yín àníjẹkòrò. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń padà lọ lẹ́yìn tí n bá ti ṣe program tán yàtọ̀ sí nígbà tẹ́ wà níbi tẹ́ ń tà tẹ́ tún máa ń bá mi lọ like lórí YouTube tẹ́ ń lọ wò ó tẹ́ ń padà lọ wò lórí YouTube again tẹ́ ń bá mi like tẹ́ ń bá mi comment síbẹ̀. Àṣeyọrí gbogbo iṣẹ́ tẹ́ bá dáwọ́lé ẹ rere ń bẹ o ẹ ní pòfò ẹ̀mí ẹ ní pòfò ara ẹni ẹlẹ́ni ayé kan ò ní gbà ṣe kankan nínú yín ṣe o ojú yín ò ní fi yín lẹ̀ lórílé o ẹ ní dementia o gbogbo àìsàn nínú omi ara nínú ẹ̀jẹ̀ ara nínú kíndìnrín nínú ọkàn nínú òfun nínú ẹ̀dọ̀ nínú egungun ní orúkọ Bàbá àti tọmọ gbogbo agbára ẹ̀mí àìrí tó máa ń fi àìsàn ṣe ni gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́ kí ní Olódùmarè kó jó gbogbo agbára ẹ̀mí nípa kí àlàáfíà Ọlọ́run kó dé bá yín ẹ wá níláárí tó kọ́lọ́run kó wọlé àánú ara ẹ̀ pé òun ni Allahumma restore ni kanjamila ya sataru ya jamil àṣírí tó rẹwà jọjọ tí Ọlọ́run tó fi bórẹ̀ ẹ̀ tẹ́nìkan ò rí díẹ̀ gbogbo ẹ̀yin fáǹsì mi gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wálé Ọlọ́run á bá mi daṣọ àṣírí bò yín á daṣọ àṣírí owó bò yín á daṣọ àṣírí ọmọ bò yín á daṣọ àṣírí àṣeyọrí bò yín á daṣọ àṣírí ẹ̀mí gúngùn bò yín á daṣọ àṣírí àánú níwájú lẹ́yìn ẹ máa bá àánú pàdé bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run tó ń jẹ́ Olódùmarè Olúwa wa àmín. Ó dàárọ̀ oorun ayọ̀ la máa sùn báyìí o.